Wow. Ilé ti kú pátápátá. Àkálẹ̀ mo kí gbogbo wa pé a kú àtàárọ̀. Mo kí gbogbo alẹ́ kan sí wọn. Can you get me my AirPod? The case I think is upstairs. So what is going on? So don't worry. I'll just I'll disconnect it. Mo kí gbogbo alẹ́ kan sí. Hey, I told you I'll be back. Slow, can you hear down? Mo kí wa lẹ́ẹ̀kan sí ẹ̀ka lẹ́ gbogbo èèyàn wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ advisor wa ní orí ìkànnì yìí. A máa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọlọ́pọlọ tí a máa jọ ń ṣe ètò. Nígbà tá a bá parí program, wàá review ẹ̀, wàá fún wa ní feedback. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Báwa náà ṣe wọlé láti ọwọ́ ìrọ̀lẹ́ tá ti jáde àti bá káràkátà lọ. A dúpẹ́ f'Ọlọ́run pé a tún láǹfààní àti lè wà tó educate ara wa kó tó di pé a máa tún lọ ní àfẹ́gbẹ́lélẹ̀, but at least fẹ̀yìn tó bá ti sùn. Mo kí gbogbo apẹ kalẹ̀. Ìjọba Àtàló, brother mi dáadáa, mo kí yín sà. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tá bá wà. A kú gbìyànjú, a kú ọ̀rọ̀ lú. Awareness náà ni, òun ni kókó. We must continue to create the awareness until tá máa fi débi tá ń lọ. Èmi dẹ̀ mọ̀ pé dúdú lọ̀sán máa so. Mo ti lọ sí Central London lénìí. Èmi àtàwọn ọmọ Oòduà. Àṣẹ wọlé kò tí pẹ́. Mo wá ń wo gbogbo Central London. Ó ti tọ́jọ́ mẹ́ta tí mo ti dé Central London. Quite a very busy place. Extremely busy. Extremely busy. So mo kí gbogbo alẹ́ kan sí. A very good evening and welcome once again. Bí a ti ṣe ń darapọ̀, ẹ bá wa máa gbọ́wọ́lé share button. Kí a lè láǹfààní àti jẹ́ kí ẹni tó ì tí mọ̀ pa ti wọnú program kó lè mọ̀. Iṣẹ́ kan tá gbà lórí platform náà ni ká jọ máa ṣe awareness. Iṣẹ́ kan tí a yàn láyò, òun náà ni ká máa jọ ṣe awareness. Bí mi bá ti ń jáde, àbáwọn medias wa tó kù káàkiri gbogbo ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ Yorùbá nation. Kí olúkálùkù máa ṣe kíni, ká jọ máa fọwọ́ kún ní kíákíá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin tí Ọlọ́run fún ní ọgbọ́n tí ẹ máa ń bá wa review. Ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń bá wa review program wa, inú wa máa ń dùn gan. Mo kí wa. It was a very long program today, but we are out again. Níṣẹ́ méjì, iṣẹ́ kan ta ní náà lélẹ̀. A ti dedicate pé kúṣẹ́ o ti jẹun yó àbí ló ń gúnfẹ̀ bẹ́yẹn ọmọ Oòduà. Àwa ti dedicate pé that is the only thing we want to do, and that's the only way we can educate our people. So a ti ń wọnú ètò lọ́nà nìyẹn. Mo kí bàbá wa tí wọ́n jẹ́ adarí wa fún Yorùbá nation tí a mọ̀ sí Emeritus Professor Akintoye Adebanji, olórúkọ ńlá. Gbogbo ìgbàkígbà tí a bá rántí bàbá, ká máa fún wọn ní àdúrà lóòrèkóòrè, 'cause kò easy
iṣẹ́ tí bàbá gbé dání iṣẹ́ tó wúwo gan ni. Ọlọ́run dẹ̀ ló lè bá wa jẹ́ kí wọ́n rúre kọ́ sọ́re. Bọ̀ tí bàbá Akíntóyè bá máa sọ́re, àwa náà láti assist bàbá ní gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún wa ní làákàyè. Olúkálukú náà ni Ọlọ́run fún ní làákàyè. But àwọn kan ò fẹ́ lo làákàyè yẹn láti fi ran bàbá lọ́wọ́. Àbọ̀rọ̀ mi yé nísìn, wọn ò fẹ́ fi ìtọ́lọ́run fún wọn láti fi ran Professor Akíntóyè. When are you going to bed? It's 10 o'clock. Hello? Tóbilọ́ba kò gbọ́ ni. Mo ní when are you going to bed? When are you going to bed? When am I going to bed? You're not going to bed yet? No. Okay. It was holiday anyway. So mo kí wa lẹ́ẹ̀kan sí, mo kí brother mi Ọlánipẹ̀kun, mo kí grandma Awoniyi, mo kí gbogbo wa pé a kú weekend. Mo kí wa, mo kí àwọn Koikimedia team, mo dẹ̀ kí àwọn back end team wa náà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí a jọ ń ṣe. Self-determination náà là ń sọ̀rọ̀ lé lórí. Only hope ta ní kan náà nìyẹn. And we will not stop talking about it until our demands are met. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa tẹ̀ ní kò ní possible. A ní láti máa bá wọn argue. Ó máa possible kò ní possible, ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà yìí. Èyí tó kọ́kọ́ important ni pé àwọn ọ̀dọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Àwọn youth wa. Mo ní ọ̀rọ̀ láti jẹ́ ká jọ bára wa sọ. Ẹ̀yin ni ọkàn mi sọ pé ká jọ sọ̀rọ̀. Àwọn ò ń ṣọ̀dọ̀ mọ́ báyìí. Àti kúrò ní stage ọ̀dọ́. So àwọn ọ̀dọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo fẹ́ láwọn béèrè tí mo fẹ́ bi wọ́n pé kí làwọn rí sí ọ̀rọ̀ Nàìjíríà. Ó ní ìyàwó kan tó send DN kan sí mi. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń béèrè pé tá bá gba country tá ń sọ ìtàn, àwọn wo ló máa darí ẹ̀. Pé bá ṣe ń polongo pé a fẹ́ Yoruba nation. Hello? Yeah. Adúpẹ́. Pẹ̀lẹ́, kwàtàárọ̀. No. Kékeré nìkan ni kò tí sùn. Ẹni tó bá wọlé ẹ̀ máa jọ sọ yẹn, mi ti wà lórí live báyìí. Mo ti wà lórí live. Mi mọ̀ pa yẹn. Mo wà lórí program báyìí. Okay. Ẹ jẹ́ máa yanjú ẹ̀. Àwọn èèyàn tí close ni. Wọ́n kọ̀. Okay. All right. Mo wà lórí program nísìnyí. Mo lè guarantee yẹn. So mo kẹ́yìn ọ̀wà ẹ má bínú, mo ṣe ń set up platform àtókù. Àwọn ọ̀dọ́ púpọ̀ nínú wọn wọ́n wà confused. Wọ́n mọ̀ kí ni ó jẹ́ priority nípa pé kí Yorùbá dá dúró
wọ́n really understand it. Àwọn ọ̀dọ́ wa wọ́n really understand it rárá. Wọ́n wà bitter pé Nàìjíríà ò fún wọn ní future, but wọ́n agree pé kí Nàìjíríà kó pín. Your mom said you need to go to bed. Okay? Your mom said you need to go to bed. Okay. Àwọn ọ̀dọ́ wa really mọ why the Yoruba needs to have their own country. Àwọn ọ̀dọ́ yẹn rò pé bóyá àwọn ṣì lè fix Nàìjíríà. Ṣé bàbá Akíntóyè máa parọ́ ni? How old lẹ́yìn ọ̀dọ́ yìí? How old yín? Most of you are just grandchildren lẹ jẹ́ fún Professor Akíntóyè. Ẹ káalẹ́ mo kí gbogbo wa, mo kí Prophet John Ogundele. Yes. You need to go to bed now. Okay? Take your iPad and go to bed. All right. Ṣé Professor Akíntóyè that is asking us to allow Yoruba to have their own independent country, is it telling lie? Ṣé bàbá ń parọ́ ni? So kí ló dé táwọn youth tó ń sọ pé àwọn ò fẹ́ Yoruba nation? Nàìjíríà làwọn máa try láti rectify problem ẹ̀. Kí ni nǹkan tó ń fún wọn ní guarantee pé wọ́n lè fix Nàìjíríà? Àwọn ọ̀dọ́ wa. Kí ni nǹkan tó ń fún yín ní assurance pé ẹ lè rectify the problem tí Nigerian face right now? Kí ni nǹkan tó ń fún yín ní assurance yẹn? Because as it stands right now, àwọn tó believe pé bóyá hope ṣì wà. Ṣé bàbá Akíntóyè tó wá ń sọ pé kò sí hope mọ́, ṣé bàbá ń parọ́ ni? At 90 years old. What does Baba Akíntóyè want to gain by telling us at this crucial time that the hope for Nigeria has faded away? But most of the youth still do not want to accept that Nigeria is gone. Most of them believe that there is just one problem, that is a leadership problem within the current structure of Nigeria. But it's bigger than that. It is wide bigger than that. So it is important that we advise our youth to start pulling out of the hope that there is still something that can be fixed when it comes to Nigeria. And I hope that they get the message in time. I hope they get the message in time. So, ẹ̀yin tí ẹ jẹ́ onímọ̀, ẹ̀yin tẹ́ ní làákàyè, why are the youth disengaged with Yoruba nation? Kí ló dé tó wà disengaged pẹ̀lú Yoruba nation tá à ń ṣe? Kí lẹ̀yin rò pé àwọn youth ṣe wà disengaged from the Yoruba nation that we are doing at the moment? Some of them are not involved in the politics, but they are not also engaged with Yoruba nation. Why? What could be the problem and what could be the solution?
what could be the problem and what could be the solution. That we have vast amount of Yoruba youth that are not participating, involved. They are bitter. We saw them in Ondo State. What did they for a few hours? And do you know that when I was listening to the student that came out in Ondo State recently, this week, under the phone, a bit of small protest. Some of their concern was that the governor promised them school bus or something like that. And the governor has not delivered that. And for that reason, they're also complaining. But I think I heard one of them saying that, what promise I want a bus? It is important that the interject student union within all the universities and polytechnics in Yoruba land needs to start asking the question, is Nigeria really meant for us? Tell about the history Nigeria. Now that we have an historian within us, the basic and the fact with figures of why Yoruba people have no more business with Nigeria, then why are we disconnected from the reality? And what do we need to do to bring them back to reality? Because most of them are living in denial. One big pé bóyájọ́ kan gbogbo àwọn tó ń rú Nàìjíríà nísìn bí a tó bá kú Nàìjíríà máa dá. I think that is what they are thinking. That the structure of all those that are running the affairs of Nigeria right now, that maybe, can we also say that they are taught when that system, the structure of Nigeria right now that is so damaged, I want my plaster níbí by plaster níbẹ̀, and then there will be a one good country called Nigeria. Is that what these current youth are thinking? Sweet dream, love you. Thank you for today. You had fun? Yeah. So this is a very important thing that I need láti jẹ́ káwọn most of our youth. I was in central London this evening, and looking at the percentage of the people that are out there, you could tell that most of the people out there are youth. They were coming out of the shop. They had a lot of shopping bags and all sorts. And ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ wà ní ilẹ̀ Yorùbá right now, this is a clarion call to each and every one of you, from your universities to your polytechnics. Professor Akintoye has been a student within the structure of Nigeria at some point. He graduated and did almost the first degree in Nigeria, I think University of Ibadan, before he progressed further.
So if there's still one youth out there talking about that Nigeria will be great, the question is, how is it going to be great? Creating our own cars. Àti pé nígbà wo Yup, and I get to create the ló techie máa great? car. So our youth within Yoruba land needs to come back to their sense that we cannot rectify Nigeria again. It is too late now. Maybe 30 years ago, maybe it could have been possible. But some 30 years ago. But right now, it will be extremely difficult for the youth to fix Nigeria, even if you are given a chance to get involved. It will be very, very difficult. And this is why it is important that we advise our youth to forget these thinking that Nigeria can still be fixed. Or very, very important that we tell our youth that we cannot fix Nigeria again. Our youth have lost the plot. They've lost the plot completely. Nigeria has failed you, and Nigeria is not likely to bring any hope for any one of us. I understand that you want a better Nigeria. I understand that you want a better Nigeria, but that is no longer going to happen. It is not going to happen. So in the interest of every one of us, Tajomo Yoruba, Leni, Tashiwa Ninu, one Nigeria, what we should all demand for now is that the union should be dissolved. Eiteje, president of the student union, Nimumbasoro, across every part of Yoruba land today, then representing our students. Mokibu Yawa Kale. Ẹ jẹ́ ká sọ fún àwọn youth wa, àwọn tó jẹ́ youth wa ní gbogbo ibi tí wọ́n wà across Yoruba land, that it will be very difficult to get anything out of Nigeria as it stands today and in the next 1,000 years. It will be very difficult. So whoever is still out there, the future is bright in a one country called Nigeria is giving you a false hope. Babakitoye has proved beyond anything that nobody has what it takes to fix Nigeria. And what we should be talking about now is báwo la ṣe máa dissolve it, and we can move every one of us into a better planned society. We cannot plan any society in Nigeria anymore. It is late. So the message tonight is for the youth within Yoruba land. And the message I know you are all well learned, and you are hoping that
maybe along the line, they graduate, you might be lucky to move to Europe, and you would then come back and fix Nigeria. A lot of people have tried it. It failed. Maybe you are one of those that think that with your own knowledge today, well learned than the ones that have run ground Nigeria from 1960, an opportunity to get into the politics, and you would then have everything it takes to rectify the damage that these previous these current groups of people from the Babangida, the Gowan, and those set of people, the Bisia Conde, the ones in the East, maybe you will now walk your way into politics and start fixing the problem of Nigeria. Youth tí mò ń bá sọ̀rọ̀, àwọn tiwa nílẹ̀ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. And I know you are all vast intelligent. So I'm going to me order and dé. But anyway, they are malati reorder me again. Excuse me. It is important that this message tonight gets delivered to our youth. From the week coming, by the middle of next week, I would instruct my staff, they're listening right now, I will instruct the team leader that the message coming this coming week from the Koikimedia will be directed to all Yoruba youth for at least continuously 1 week. So I will stick to that line as well. So lati Monday, gbogbo staff mi pátá lórí ọ̀dọ̀ la máa dúró lé lórí láti máa pass message sí wọn, not to cost them, not to abuse them, but to try to remind them that Baba Akintoye náà ti ṣe ọ̀dọ́ rí nínú Nigeria, kódà wọ́n ṣe senator rí ní Second Republic. The hope that Baba Akintoye and their group wanted was a Nigeria that will work. Ọmọ Somali tó gbé mi ní ọ̀sán, the Uber driver, nígbà tí mo lọ ṣe shopping, we were discussing very, engageful conversation. Nígbà tí mo ní Nigeria, ó ní Yoruba, I was surprised. We talked about corruption. The journey was less than 15 minutes, but we is like pé àti mọ́ra rí tẹ́lẹ̀. Ó sọ nípa tìlú wọn náà pé corruption tó ń bẹ níbẹ̀. Kódà ó náà wá Yorùbá, I'm sure pé ó máa ti ní àwọn Yorùbá tó mọ̀ dáadáa, because nígbà tí mo fún ní a bit of what I do, I mean, just as usual, not everybody agrees and all that. Only our Yoruba like wàhálà gan. So I don't know how he got the message, but he must have been very engaged with the Nigerian community in the UK. Although ẹni mo ti gbọ́ lọ́sàn-án pé lọ́sàn-án náà ni pé if you live in this country, you must have up to plan plan A, plan B, plan C, plan D. Only because UK system is just one system that you must have many plans. Let me go back one more step, that ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, especially the student union president,
the student union president tó jẹ́ ọmọ Yorùbá. And your thinking is that when you complete the student union, you will one day become part of the political system of Nigeria. I think Showore is in that bracket today. And Showore has never been given the opportunity that he would have loved to. And Showore only ever had the opportunity in Nigeria. That is why Showore is now calling for a revolution. Because Showore, from what we have heard and read about him, he was one time a student union, Unilad. He was expelled. All manners of things happened to him. He was almost killed until he fled out of Nigeria. When things died down after the military era, Showore came back with the hope that Biato Undoba wonu politics, Onwalo change àwọn kankan lẹ́yìn, that the foundation that has been destroyed. But it's not that the foundation has been destroyed, it's that the foundation were not in place properly. Nígbà tó ń lay foundation Nigeria, the foundation were laid in a way, in a systematic way that kò sí bó ṣe lè work. Mo lọ sí Central London, like I said today, and I was in one of the stores. Mo rí bó ṣe to Lego. Lego yẹn wọ́n fi build the ìyá Queen tó kú. I mean, Queen Elizabeth. And tó bá jókòó lé lórí, the tendency that ó máa break kò sí ńbẹ̀ because what the mold them dada. What Nigeria was given was a fake molding. We thought, looking at Nigeria from the from the top layer, that it is well structured. It has got a good foundation. Everything is perfect. It's just that we don't have the good leader. But what many don't understand is there was no foundation underneath the system. There was no any kind of foundation. But these students, as they continue to think, àwọn tó ti jáde ní university, they are already feeling the pinch. My message is for those that are still within being part of the university, polytechnics. I want to jáde to get message, because ẹni tó jáde ní last year, ó ṣì ń gbé CV káàkiri, kò tí ì mọ ohun tó fi ṣe, kò ríṣẹ́, and they cannot settle down because they don't have the means to settle down. Tinubu will not give us what we want as a Yoruba youth, not even his son. And I think he's the closest right now that you can talk with, okay, àníyàn tó dàbí ara wa tó wà níbẹ̀, but kò ń ṣara wa. So if you are a youth in Yoruba land today, and your hope is that Nigeria will be fruitful, will be prosperous, will be a country that we will be proud of, you are living in illusion. That era left long time ago. I want to take that way. That was just before 1970. Anything after 1980, the destruction of the failed foundation has already kicked in. Mukiwe Bobby from South Florida.
mo kí ẹ̀yin tẹ́tí ń darapọ̀ mọ́ wa Mr. Idris, mo kí ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa Rugi Giant, ọlọ́mọba àforíjì òkú gbogbo wa, mo kí Mr. Jacob, mo kí Ọlákúnlé. Bọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n because brain tèmi kò lè calculate. What do we need to do with our youth, because we are going into a very important part of Yoruba Nation campaign, and it seems that our youth are disengaged from the movement. At least 70% of them. Dizzy Man says, and I quote, he says that the state had been captured. Those words are striking in the sense of political economy, as only Orile-Ede Yoruba is a credible solution to protect our porous borders, ups and down. Muki Mr. Ibrahim Buluwashion. Please share the program and invite others to do so. Help or like to retweet. Muketa Walori Mixela. Muki Mr. Joseph Bishop, watching us from South Florida in America. Muki brother Aziz Shakiru. Ǹjẹ́ àwọn ọ̀dọ́ wa tó ń burn energy wọn, hoping that they can transform and change the structure of Nigeria, are they not wasting a lot of their energy into something that cannot work? Baba Akintoye tried it, and Baba Akintoye failed, not because he wanted to fail. The structure of a failed foundation did not allow Baba Akintoye to deliver a better Nigeria that me and you will have experienced today, as far back as 1982, as far back as that era of when he was also a student. Tobani, àwọn tó brilliant, Yoruba people are very brilliant. Kò dìgbà tí o bá lọ sí school ló brilliant. Tó bá kọ̀ lọ sí school, ó kọ̀ máa tún brush ẹ̀ jáde ni. Bàbá Awólọ́wọ̀ pàdé Bàbá Akintoye ní university as one of the brilliant students. After tí Bàbá Awólọ́wọ̀ lọ ṣe nǹkan kan ní university wọn, I'm just letting ẹ̀yin ọ̀dọ́ mọ̀ pé these politicians will tell you lies, but there is no future for any one of us. Baba Akintoye eventually met Awolowo, but that connection did not click straight away. It's just that a brilliant student was presented, just like any body to ban law see school con. They will bring out the best out of the school, the student, to represent the school. If you not take me back, I want in secondary school. I want no, so I want to good. Lomang be see color debate. I want you all good. Wale kàwé dáadáa ọmọwé orí wọn pé bí alájọṣọmọlú. I'm sure you understand what I'm talking about. These are the best that every society around the world, they have them ready. So at any point, when there is a kind of event that is big coming into even an organization, àwọn èèyàn ló máa gbé síwájú. So Baba Akintoye tá à ń rí lénìí, bàbá yẹn tá à ń rí lénìí, ibi tí ìrìn àjò àwọn àti Bàbá Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ ni pé Bàbá Awólọ́wọ̀ lọ sí school wọn ní university. That was how Baba Akintoye got involved to know Awolowo. Later along the line, I think from what I've heard from him, and I'm still going to see if I can, hopefully when I get back to Africa, because I didn't have time to interview him at all. I did not, because, a lot of things were happening. The white barrier was coming. So for me to sit down with this man for 1 hour, I was ready to do that. But I thought
this is not the right time. Bí a ti bá padà lọ nísìn, I would have one-on-one interview with Baba. And this is the area that I might talk more on. Because all these are our brilliant youths. Tó wà káàkiri ní gbogbo universities wa lénìí, ní polytechnics wa, ní gbogbo agbègbè wa, àtàwọn tó wà ní university, bóyá wọ́n kọ́ṣẹ́ ní hairdresser, tailor, carpenter, mechanic, àwọn ọ̀dọ́ yìí wọ́n accept pé kí Nàìjíríà kó dissolve, kó pín. Àwọn kan ní tẹ́ bá ní kó pín, kí la máa jẹ? This is a question that is still coming to my table as of today. I would have loved to play the audio, but phone yẹn ni mò ń lò lórí Instagram. Alájà wa tó send message yẹn wá. Ẹ rántí pé mo ní màmá wa kan tó gbé ní Saudi for a very long years. He has returned back home now, and the message she sent to me was, àwọn táwọn jọ ń sọ̀rọ̀ ládùúgbò, wọ́n ní tá bá pín kí la máa jẹ, ta ló máa jẹ olórí wa nígbà tá bá pín. This word of ta ló máa jẹ olórí wa yẹn, ẹ̀yin náà lẹ máa ṣe olórí wa. But ẹ̀yin fẹ́ ṣe olórí nínú Nàìjíríà tí ó ti wà collateral damage. Ìyẹn kan. Foundation ẹ̀, Britain more create foundation yẹn, wọ́n make sure pé wọ́n yọ blọ́ọ̀kì sí ibi tó yẹ kó fi blọ́ọ̀kì sí. That was what Britain did while they were giving us this fake union tó ń pè ní Nàìjíríà lénìí. Now, ẹ jẹ́ ká wá wo èèyàn méjì tí à ń fi ṣe àpèjúwe lénìí. Ìkànnì wọn engage Britain dáadáa. Baba Professor Akintoye is only engaging Britain after many years of late Obafemi Awolowo. Because Baba Awolowo will represent gbogbo ọmọ Yoruba in the Southwest during the pre-independent. Baba Awolowo will represent àwa ọmọ Yoruba. Now, ṣé mọ̀ pé Britain rí Baba Awolowo as a threat, according to Harold Smith. We know, a lè accept pé kí a develop Nigeria under Awolowo structure. Ẹ̀mú yẹn dání. Britain tún wá rí nísìn pé èèyàn kan ló ń gbé program Awolowo, àwọn tó kù ti yàbàrà. Wọ́n ti fún wọn ní inducement. Somebody like Professor Yemi Osibajo should not have got himself involved. Or let's say that, okay, Biat Bata Motele, he was involved in politics, because maybe some of you don't know, Professor Osibajo was part of the government of Tinubu in Lagos State. If I'm right or wrong, about me if it's in the comment section. I think he was the one in charge of the legal affair, or the Chief Justice. I can't remember his position, but I know that from what we have heard, that Osibajo was the one that was working in line with Tinubu. So definitely, as at that time, nobody was talking about self-determination. It was a normal thing. Politics was what we were all doing. But I'm sure that Osibajo, if he can truly go back and deep down, I'm sure he knew that they were running a politics that was not in favor of the people. Number one, let's leave at that side. When they were looking for someone to go in line with Buhari, Osibajo should have understood properly that kò jẹ́ kó line pẹ̀lú Buhari with the mo fẹ́ wá òyìnbó tí mo fẹ́ lò pẹ̀lú àwọn nǹkan tí Buhari ti ṣe tẹ́lẹ̀ rí, but Tinubu deceive Osibajo. Ó sọ fún Osibajo
I mean, these are what we were, I mean, the few. Even if Osibajo was going to reject the offer, Tinubu would have told him that, look, for the future, we can't only the power. It was like the should be that common. And I would then come back. We should be asking the question, why is Tinubu not using Osibajo in his government today? At least they are still on. If Tinubu can use Wike as a PDP man, kilo de ti ko lo Osibajo, kilo shele, what went wrong along the line? Kilo faja won mejeji. Because the two of them are not in line with the Babawolowo agenda. Boya Osibajo fe go in line. I don't know. I'm just having the feel. But Boya Osibajo fe go in line with Babawolowo agenda and Tinubu disagree pẹ̀lú ẹ̀. Ìyẹn kan. Now, ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ́ni, ta ló ṣì wà in line pẹ̀lú vision Babawolowo tí Britain bẹ̀rù? Pé tí a bá fi Awólọ́wọ̀ sílẹ̀ tó di president ní 1960 tí wọ́n rig election mọ́ lọ́wọ́, ṣé mọ̀ pé probability wà pé Nigeria ti progress, but kò ní mí pé foundation yẹn ó sì máa shake, because Awólọ́wọ̀ would have done his tenure. Whatever Awólọ́wọ̀ bá ṣe, whether ó stable, kò stable, people that wants to destroy it are not ready again. This is what is going to play out pẹ̀lú Tinubu náà nísìn. Tinubu ráyè débẹ̀, ó ń gbáṣẹ́ yẹn lọ, kò tí ní any indicator pé ó máa restructure Nigeria, kò sí any indicator pé ó máa fún yín ní Yorùbá nation, but ó ní kẹtù jẹ́ kóun lọ ṣe 2027 again. Àwọn North ti wá rí pé Tinubu ó ń play àwọn ni, kò ní agenda kankan tó fẹ́ offer ju pé ambition tó ń bá bọ̀ òun ló gbé débẹ̀. But ó jẹ́ kí Ọ̀ṣínbàjò resign mọ́ Buhari lọ́wọ́, because Ọ̀ṣínbàjò rí government yẹn tán pé no. Ibà yóò ṣe fún irú èmi tí mo wà educated, tí mo dẹ̀ mọ̀, because Ọ̀ṣínbàjò lè náà wọ́n mọ history Babawolowo because ó fẹ́ wọn níyàwó. Àbí ìyàwó Ọ̀ṣínbàjò ṣé kò ń ṣe part of family àwọn Awólọ́wọ̀ ni? Ẹ bá mi fi sí comment section ìjọ torí Ọlọ́run. Mo fẹ́ mọ̀ bí àǹtí mo sọ yẹn ó line. Mo ké láti Àkúrẹ́ Fúnmiláyọ̀, èèyàn ti gbowó ṣá, èèyàn ti Gúrú Màrájì. Kí lẹ sọ? Wọ́n ní you are right, Chief Anthony of Lagos State then. Okay, Chief of, okay, ẹ bá mi type it, mo get message dáadáa. Okay, ó dà pé èèyàn kan fẹ́ àmọ́ tó fẹ́ wá bá wa sọ, ẹ jẹ́ ká gbé wọn wọlé lórí Twitter space bí àwọn nìkan tó fẹ́ add. Hello, ó dà pé washing set up. Ọ̀ṣínbàjò kept quiet. He was most inactive vice president. No, agenda Tinubu nìyẹn pé má jẹ́ kí wọ́n mọ àníyàn tiwa. Ṣé Tinubu wá ń plan Ọ̀ṣínbàjò fún second term tóun bá wọlé? Okay, yes, Pastor Money, you are right. Ọ̀ṣínbàjò married the granddaughter of Awolowo. So that means pé Ọ̀ṣínbàjò ó mọ in tí Awolowo fẹ́ gangan. Agenda Awolowo. Mo kí sister mi Ìtùnú. Ẹ bá gbóhùn sókè, Mr. Kim, quickly, lórí Twitter space. Hello, ẹ bá wa on mute. Ká má dá àwọn èèyàn wa dúró. Mr. Kim Romeo, ẹ bá wa on mute lẹ́ẹ̀kan sí. All right, let's continue. One, yes, he married to the granddaughter of Chief Obafemi Awolowo. Now, why tí Ọ̀ṣínbàjò go kòkò lọ in line pẹ̀lú vision Babawolowo?
okay, bóyá Tinubu agenda ló lò nígbà yẹn, so kò sí bó ṣe fẹ́ lo agenda Awólọ́wọ̀. Now tí bàbá Akíntóyè wá ń pariwo agenda Awólọ́wọ̀, kí ló dé tó Ọ̀ṣínbàjò láì pẹ̀lú wọn? At least kò tẹ̀ sí nínú government mọ́ nísìn. Ṣé Ọ̀ṣínbàjò ṣì ní vision pé òun náà máa di president lọ́jọ́ kan? Ni kò ṣe fẹ́ láì pẹ̀lú bàbá Akíntóyè, because ó jẹ́ kí Ọ̀ṣínbàjò wá láì pẹ̀lú bàbá Akíntóyè, á wá lè help àwọn youth wa pé èmi náà ti débẹ̀, but kò sí ọ̀nà àbáyọ níbẹ̀. I hope my message is getting clearer. Wọ́n ní Dọlápọ̀ Ọ̀ṣínbàjò is Awólọ́wọ̀ granddaughter. Dizzy man says, and I quote, again, on that TV back. Mo kẹ́yìn yan wa lẹ́ẹ̀kan sí i. Chief Justice, Eshigoni, Wani Ọ̀ṣínbàjò was the Chief Justice of Lagos State during Tinubu regime as the governor of Lagos State from 1999 till 2007. I hope I'm right with the dates. Ẹ̀yin ọ̀dọ́, the message tonight is, how far do you think you can go to push for a better Nigeria? Or why not be part of the movement that we are running under the only man that saw the vision of Baba Awólọ́wọ̀, which is Professor Akintoye? All those governors that enjoy the wealth that the regional government created, and want to enjoy it. Today, they have not given us the same enjoyment. But the youth across Yoruba land, they are praying that Awona Adebe, and they will now change the structure and give a better future. Let me warn you all, that is a dream that is not going to happen. Keep the comment coming and we'll continue to pick. Let's see if comment is coming on the Facebook as well. This is more like an engagement tonight. Mr. De Dokuni, there is no hope for getting better. Mr. Adeni Johnson Abioduni, Dangote isn't a Yoruba man and he benefit from our natural resources. Udoduoro. Wọ́n ní Dangote ò kì í ṣọmọ Yorùbá, àmọ́ ó jàǹfààní tó pọ̀ fún kan mùdùmúdùn. Ṣé rí pé I don't know what happened between Dangote and Ìbíkúnlé Amósùn. Dangote ní, as we were building, they were one wo, but Dàpọ̀ Abíọ́dún ti ní má worry. Ṣé dẹ̀ mọ̀ pé Dàpọ̀ Abíọ́dún àti Ìbíkúnlé Amósùn, I saw that when I came to Nigeria to cover the election. Then there was a big tussle of fight between Dàpọ̀ Abíọ́dún and Amósùn. The APC fẹ́ lo Dàpọ̀ Abíọ́dún, Amósùn fẹ́ lo Akínrìndé àbí nǹkan, something like that, because ọ̀rẹ́ mi kan Balógun ló ń jẹ́, òun ní ilé ẹ̀ ní ẹni tí Ìbíkúnlé Amósùn support. Tẹ́ bá rántí pé Ọ̀ṣínbàjò wá sí Ogun State multiple times láti wá proof fún Amósùn pé òun lòun ṣì wà ní vice. In tí party bá sọ dẹ̀ la máa tẹ̀lé. Ẹ̀yin youth wa ẹ lè play politics tó ń play nínú Nàìjíríà yẹn. You can't. Kò possible. Ẹ lè bá wọn play politics yẹn. That politics is not meant for the youth of Yoruba people. Tá bá sọ pé youth, kò ń ṣe dandan pé kẹ́ wà ní university àbí any tertiary education, but as long as tó jẹ́ pé orí rẹ ní ọ̀dọ́, o lè jọ́dọ̀ kó ti bímọ, o lè má ti bímọ, o lè ti settle down kó má ti settle down.
What we are discussing now is why are you not fully involved? Níbi tí wọ́n ní wọ́n ń jà jàǹgbára pé kí ilẹ̀ Yorùbá lè rí àṣeyọrí. Lẹ́ẹ̀kan sí wọ́n ní Dangote ò kí ń ṣọmọ Yorùbá àmọ́ òun ló ń jẹ ìgbádùn gbogbo Kogi state ọwọ́ Dangote ló wà. Ṣé mọ̀ pé tó fi ń ṣe cement ó kún ní Kogi state dáadáa. Ó dà pé ó ti jẹ Kogi dáadáa ó tún wá fi súnmọ́ Ògùn state. Òun àti Dàpọ̀ Abíọ́dún báyìí wọ́n jọ lẹ̀ pàdé ṣúgà báyìí ni. Nígbà tí Amosun ò fún Dangote láyè ní Ògùn state ọlọ́gbàdé lọ́wọ́ àwọn onílẹ̀ wọ́n fi kọ́ refinery lénìí. Ọ̀dọ́ wa fẹ́ wáṣẹ́ sọ́dọ̀ Dangote. Bàbá Akíntóyè dẹ̀ ń sọ fún ọ̀dọ́ pé tá bá control resources wa ìwọ ló máa jẹ́ priority before ẹni tí Dangote fẹ́ lò because Dangote lọ kó àwọn èèyàn wá láti India. I'm sure man of ẹ ti gbàgbé. Ṣé rántí pé recruitment Dangote àwọn ọmọ India ló náà kó wá. Dangote was bringing people from India as staff rather than àwọn Nigerians. Ká má sọ pé Yorùbá because Dangote doesn't believe in Yoruba nation. This man sọ pé Sowore is right about the state captured by few powerful people. Orílẹ̀-èdè Yorùbá will bring freedom and prosperity. Ẹ̀yin ọ̀dọ́ wọ́n fún Sowore láyè. Sowore is in his 50. I hope I'm right with his age. I think it's about 50 something. What makes you think that ọmọ afẹ́yìn láyè? The politicians have raped every one of us. Igwe James Mukinyi, Agbaje Wasiu, Onka Radio TV, Muki Mr. Jaye TV, Temidayo Samuel Mukinyi, Adewale Abdulwasiu ni action is the only language the jungle leaders understand. When the vigil commences, our demands shall be given. Onka Radio TV ni Osibajo has compromised the truth. Osibajo has compromised the truth. He is just working for himself. He has already joined the gang and he can see no reason for fulfilling Awolowo vision again. What a painful thing for someone that married the granddaughter of a man that we cherish, we love, we appreciate the vision, the tenacity, and another man has now taken that vision to the next stage. Kotibani next level, listen, I'm aligned with APC. And yet, I don't disagree with Baba Akintoye. War agree with Tinubu. Don't get me wrong. Or we were aligned with Tinubu. No, the youth do not like Tinubu at all. They see Tinubu as someone that has not fulfilled their dream as Yoruba people. And Tinubu is just a sitting dog that has no power within the current structure of Nigeria. Tinubu hopes that he can switch things around, but that is not happening. He's struggling inside the government in the last 2 years. Many shock has happened to him. He lost his chief of staff, Lagbaja. And many things are still not yet unfolded. But as we, the Yorubas, Mumbo Akin, Akin, Moki Pastor Emmanuel, wọ́n ní àwọn wò wá láti ìlú Senegal, táwọn kí wa pé a kú iṣẹ́ takuntakun. Moki Mr. Emmanuel Adeniyi. Ọmọ Akin bá wa gbóhùn sókè, ẹja gbọ́ ìntẹ́fẹ́ bá wa fi bá wa sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ àbú wọn lálẹ́ àní sọ̀rọ̀ dì sí yín. From Monday, all Koikimedia staff will be instructed to direct our message to the youth. From Monday for 7 days, non-stop. Ẹgbọ́n sókè ọmọ Akin. Ẹ ká
kalẹ̀ Mr. Koiki. Ẹ káàbọ̀. A lè kó ètò láti àárọ̀. Ètò nìyẹn. Ọ̀dọ́ àsìkò wa àwa ní a ní àkókò yìí. Ẹ rí òkú ọ̀la tó ń pè wá nínú Nàìjíríà. Ó dàbí ọba lọ́la wọ́n ń pọ̀ wá ní. Ẹ̀tàn ló pọ̀ jù ní Nàìjíríà. Tá a bá wò ó àgbà tí wọ́n ti jí wa, wọ́n ti sọ fún wa. Ọ̀dọ́ ọjọ́ ọ̀la, ọ̀dọ́ àwa ní òkú ọ̀la, ọ̀dọ́ Nàìjíríà ọ̀tún. Ọ̀dọ́ mélòó ló ti jẹ ló ti wà lórí ìbò lẹ́nu? Pẹ̀lú gbogbo ìwé tá a kà, ẹ tún kàwé tán kò ṣiṣẹ́. Àmọ́ kí n tó sọ fáwọn ọ̀dọ́, mo fẹ́ jẹ́ káwọn tó bá wà lórí ìgbé ẹni tó bá súnmọ́ kábíyèsí orí adé, mo sì fìlà forí adé o, kábíyèsí o, kádé pẹ́ lórí, jí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ikú bàbá yèyé, ẹ̀yin nǹkan ṣoṣo ní ọmọ Yorùbá tó nígbàgbọ́ pé ẹ máa jẹ́ agbẹnusọ fún wa. Ìgbà tẹ́ ẹ dórí ipò yìí á sàn wá sí rẹ o, Àṣẹ o. á sàn wá lọ́yọ̀. Àṣẹ o. Wọ́n tá a respect lẹ́nu yín kábíyèsí ẹ ti dórí ipò, kò sí kan tó tún lè jẹ yín kúrò bẹ́ẹ̀ mọ́. Àṣẹ tẹ bá pa lọ́mọ Yorùbá máa tẹ̀lé. Àmọ́ ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín. Ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín láwọn ọ̀dọ́ Yorùbá. A fẹ́ gbọ́ lẹ́nu yín kábíyèsí pé ká ní sùúrù ẹjọ́ tó tọ́ torí tẹlẹ́dùmarè. Torí àwọn tí ìyà ń jẹ, torí àwọn ọmọ tẹ́bi ń pa abẹ̀yìn ni. A fẹ́ gbọ́ pé ká lọ ní sùúrù. Ẹ sọ òtítọ́, ẹ sọ kan tá a fẹ́, ẹ gba ẹnu wa sọ̀rọ̀ ní kábíyèsí. Ẹ jọ torí tọ́lọ̀. Ẹ jọ ẹ wo tàwọn tó nílẹ̀ abẹ̀yìn ni. Ẹ̀yin nìkan la tún ní tá a rò pé nínú gbogbo tílẹ̀ Yorùbá ṣe tó lé ní ẹ̀yin nìkan la tún rò pé a ní tẹ̀lé jágbẹnusọ fún wa tẹ̀lé máa ṣe kan táwọn ọmọ Yorùbá fẹ́. Kò sí ètí kankan fún ọ̀dọ́ nílẹ̀ Yorùbá lẹ́nu. Òfò àdánù ni ọ̀dọ́ jẹ́ nílẹ̀ Yorùbá lẹ́nu. Pẹ̀lú nǹkan tí àwọn tó jó lórí wa ń fi ojú wa rí. Ọ̀dọ́ náà ń lò fi ṣe iṣẹ́ ọmọdé tòrutòru. Àwọn ọ̀dọ́ yìí náà ń lò fi ṣe nǹkan tó bá ti wù wọ́n fi ṣe jàmbá tí òfin ní níláárí, tí òfin ní rí, tí òbí rẹ̀ òfin ní jèrè rẹ̀. Ọ̀dọ́ yìí náà ń lò. Nígbà tó bá wá pa gbogbo ọ̀dọ́ tán, tọ́ yí gbogbo ọ̀dọ́ òwúlò mọ́. Ta ló fẹ́ fi létí? Ta ló fẹ́ fi lé fún? Torí tọ́dọ̀ bá wà lórí ipò, tó bá jẹ́ ọ̀dọ́ ló wà nílẹ̀ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ tó ń ṣe ètò tó ṣe yẹ kó ṣe, á mọ̀ pé àwọn kan náà sì wà lẹ́yìn òun tán jẹ́ ọ̀dọ́ tán ń bọ̀ wá tán sì máa gbé ilẹ̀ Yorùbá débi ire lọ́la. Àmọ́ àwọn tó wà bẹ̀ nísìnyí, àwọn àgbàyà, àwọn àgbà ọ̀fọ̀, àwọn atókùnmọ̀kù amọ̀nà òun mọ́ lọ ni wọ́n. Àwọn tó rò pé bóyá tó bá wáyé wọn ò ní lọ mọ́. Wọ́n ti bayé jẹ́. Ìwọ tó bá jọ̀dọ̀ lè ní ọmọ 30 years yẹn, ó sì wà lábẹ́ òbí ẹ̀. A mọ̀ pé kò sí ìrònú kankan tó wà ní ìrònú tó wà lórí ọmọ tó wà lórí ọ̀dọ́ nílẹ̀ Yorùbá lé ní mọ́ ju pé kó tẹ̀lé olóṣèlú lọ mọ́. Àmọ́ àwọn ń fi àsìkò yìí hàn yí ọ̀dọ́ ní gbogbo wa pátá. Lérí tẹ́ bá wo gbogbo àgbáyé lẹ́nu
máa sunkún nígbà tí ayé mi ò ti bàjẹ́ báyìí kí ni mò ń fi ìgbésí ayé mi ṣe lọ́mọ 30 years. Ebi ọmọ 18 years ni Mr. Koiki sọ pé wọ́n ṣe àlá wọn ni wọ́n ní ká wá ọkùn iṣẹ́ ọmọ 18 years nílẹ̀ Yorùbá ibo náà wà kí náà ṣe ọmọ 30 years tó sì ríṣẹ́ ṣé ìwọ náà ọmọ 18 years wọ́n fẹ́ ríṣẹ́. Ìlànà wo làwọn ìjọba wá là fún wa látọdún mélòó tá a ti tẹ̀lé wọn. Àsìkò yìí ọ̀dọ́ kì í ṣàsìkò olóṣèlú mọ́ tán má ti ta àwọn bàbá wa kò tún yẹ kán tó tàn wá mọ́. Àti di oníyàwó kalẹ̀ àti ìṣòwò ṣé táwọn tàná ṣe lówó nìyẹn ṣé jìbìtì ni táwọn tàná ṣe lówó ni sóògùn owó náà ṣe tán fi lówó ni. Àwa ní bàbá kan tó jẹ́ bàbá rí onínúure tó wá pè wá ṣàkíyèsí ọ̀dọ́ ẹ̀yin lẹ́nu lásìkò yìí tó ṣe yẹ ká ṣe leléyìí ká wá tẹ̀lé lọ́nà yìí ọ̀nà àrà tí ò ní pa ẹnìkan kan lára tí ògo tèmi ògo tiẹ̀ tó máa fi jáde kì í ṣe ògo rẹ ni kó máa gùn ọ̀kadà kì í ṣe ògo rẹ ni pé kó máa àti kó lu jìbìtì kó tó lówó kì í ṣe ògo rẹ nìyẹn. Ó ní tẹ́lẹ̀dùmarè jogún fẹ́nìkọ̀ọ̀kan wa tá a jọ́ dùn. Tá a bá retí àwọn tó ń jẹun tán mu lábẹ́ olóṣèlú kán wá gbà wá sílẹ̀ àwa náà níyà rẹ̀ máa jẹ tàbá dìde àwọn ọ̀dọ́. Ṣé àwọn tó ti pé 40, 50 ọ̀dọ́ náà sì ni wọ́n bọ̀ ọ̀dọ́ wọn tún yàtọ̀ sáwa tá a ti wà ní láti wá sísàlẹ̀. Wọ́n tún yẹ kán ti ṣe tí wọn ò ṣe tán fi dé 40. Ṣé ìwọ náà tún fẹ́ dé 40 ó tún máa bá a lọ bẹ́ẹ̀ tó àfikún? Àsìkò ní tá a máa kóra wa jọ papọ̀ tá a máa gbára wa sílẹ̀ tá a bá fẹ́ ṣe rere tá a bá fẹ́ nípa rere láyé àtọ̀dọ́ àsìkò yìí ni. Ọjọ́ ọ̀la wa ọwọ́ wa ló wà. Àwa ni ká dìde. Àwọn tá à ń tẹ̀lé yìí wọ́n á fẹ́ lówó lẹ́nìí wọ́n á gbàgbé ẹ̀ ó tún dọjọ́ tó yí wọ́n bá tún tó nílò ẹ̀ kan tó wá kó tó rí wọn. Ṣé nǹkan tó fẹ́ fàyè ṣe nìyẹn? Ṣé nǹkan tó fẹ́ máa dúró tì nìyẹn? Ọ̀dọ́ ẹ jẹ́ ká sun tọmọkùnrin mẹ́ta ọjọ́ mẹ́ta tọmọkùnrin sùn ẹ jẹ́ ká ronú wa. Elédùmarè ò dá ẹ pé kó máa fagbó ọmọ bú ni ẹ Elédùmarè ò dá lọ́mọ bú àwọn olóṣèlú ló sọ wá dọmọ bú. Ìyá tó bí ẹ kò bí ẹ lọ́mọ bú ìgbà tó bí ẹ wọ́n ṣe súnlẹ̀ ẹ wọ́n ṣàdúrà fún ẹ kó jẹ́ rere kó lápá rere. Àwọn olóṣèlú yìí náà bíbí náà ló bí wọn náà tó ṣe bí ẹ náà ṣe bí wọn. Wọn ò kọ ìyá mẹ́nìkan wọn ò kọ ẹrú mẹ́nìkan. Okùn ẹrú yẹn àwa la máa bọ́ lọ́rùn ara wa lọ́rùn àwọn olóṣèlú torí àwọn olóṣèlú ló fi sí wa lọ́rùn àwa la máa bọ̀ kó tó ká dìde. Ọ̀dọ́ àwọn tó wà lórí ayélujára lẹ́nujọ́ mẹ́ta yìí ojú wọn ti là àmọ́ àti jẹ tinú wọn ni wọ́n ń jà fún. Ọ̀dọ́ tẹ bá rí lórí ayélujára tó ń sọ̀rọ̀ Nàìjíríà àti jẹ tinú rẹ̀ ló ń jà fún. Kò jà fún ọ kò jà fún mi ó ń jà fún ara ẹ̀ ni. Nínú yàrá ẹ̀ péra ẹ̀ kó wá ronú. Àṣọ tó ní tẹ̀lé olóṣèlú kí láyé ẹ̀ ti dà. Ṣé ilé ló ti
naira àbáyé ẹ ló ti nítumọ̀ àbí ìyá ẹ ti jèrè ẹ náà torí nítorí wọ́n ń tọ́ ẹ kò fẹ́ kí wọ́n jèrè ọmọ ṣé wọn náà ti bímọ ẹ jẹ́ ká bára wa sọ́tọ̀ ọ̀rọ̀ ọ̀dọ́ àsìkò wa lélẹ́yìí nígbà tá a bá fìlú bàbá wa lẹ̀ tá à ń ṣe rere nílùú onílùú pẹ̀lú bàbá wa ìyá ń jẹ wá àdàbí ẹrú ṣé àníwálé mọ̀ ni kí n má gbà wúkọ̀ púpọ̀ jù Mr. Koiki màá tún máa wá padà. tó mo kí bọ́dà mi ọmọ akin mo lọ bẹ́ẹ̀ mo kọ́ ẹja kọ́kọ́ kí bàbá wa ní olúwa mo kọ́kọ́ fẹ́ kí mọ́ sí mi torí mo rí pé mo kí wọn dáadáa nígbà tó wọlé mo dẹ̀ nífẹ̀ẹ́ mọ́ sí mi bọ̀ mọ́ sí mi ò ní máì pé kí n kí pásítọ̀ Emmanuel Tọ́gbà àwọn ṣiṣẹ́ ní bí Ọlọ́run ṣe rán wọn láti máa fi àdúrà ja ogun mídíà làwa fi ń jà kò ṣe pé kò rẹ̀ mí ìbọ̀ bàbá kí tó yìí ní a máa ṣiṣẹ́ tí ìdí wa máa fi gbóná tá a bá máa débi tá à ń lọ. Lẹ́yìn ìgbà tá a parí program oríṣiríṣi mo ti jáde mo ti lọ this mo ti lọ that but n tí èmi ní ká wá sọ fáwọn ẹ̀ràn káwọn ṣe wòlíì but ọ̀nà tọ́lọ́run gbéṣẹ́ fáwa ni pé ká máa ṣe ìyìn rere fáwọn èèyàn wa ẹ̀yin tẹ́ fẹ́ pẹ́ ṣe sùúrù torí ibi tẹ́ fẹ́ pè sí yẹn a ṣe ń fi fóònù yẹn ṣe program lọ́wọ́ ẹ fún mi ní few minutes so mo kí Pastor Emmanuel Tọ́gbà àwọn èèyàn lè máa mọ̀ wọ́n but Ọlọ́run mọ̀ wọ́n fúnṣẹ́ ribiribi tó ń ṣe nílẹ̀ Yorùbá wa àti ní gbogbo Áfíríkà tó ń lọ àdúrà yẹn á túbọ̀ máa gbà gbogbo ìgbà tí mo bá láǹfààní àti engage wọ́n ní àwọn ọ̀darúnú dúró nípa láti sọ fún Ọlọ́run pé àní ilẹ̀ Yorùbá àwọn ọ̀dọ́ wa tí yà ń jẹ àwọn náà láwọn ọ̀dọ́ ní ṣọ́ọ̀ṣì wọn gbogbo wọn kọ́ ló lè employ àdúrà ọ̀tọ̀ ni kí gọ́ọ̀mẹ̀ntì wà nínú country tó máa jẹ́ kí ọ̀dọ́ lè ní àṣeyọrí tí wòlíì bá gbàdúrà gbogbo àná láti pe àwọn àfáàrí láti pe wòlíì babaláwo nílùú yìí ẹjọ́ mo ní interview kan kọ́lọ́n jẹ́ kó gbà mí fúnṣẹ́ ṣùgbọ́n pé iṣẹ́ wà ló ṣe ń gbàdúrà but èyí tó ń gbà tó ṣiṣẹ́ báwo ló ṣe fẹ́ work ìwọ ọ̀dọ́ tí mò ń bá sọ̀rọ̀ bí Pastor Emmanuel bá tẹ̀ ń ṣàdúrà lọ fún yín Ọlọ́run á jẹ́ kó rí iṣẹ́ wo náà tó fẹ́ rí dà nígbà tí Dangote bá tẹ̀ lọ́n employ àwọn èèyàn láti tà a ní first class upper class Tinubu ò lè ní kankan tó lè ọ̀fà yẹn ọ̀dọ́ nítorí pé ọwọ́ Tinubu gan ó ti wà folded so mo kí bàbá mi máa náà mo wá lọ bẹ́ẹ̀ mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa mo kí mọ̀ sí mi dáadáa èmi àti wọn máa fojú kanra lọ́la lágbára Ọlọ́run máa kọ́ àwọn ọmọ Oòduà débẹ̀ á lọ dá lérú lọ́la bẹ́ẹ̀ ni lọ́dọ̀ girama wọn mo wá padà sínú ètò mo kí Kenzo Abiola Fápóhùndà wọ́n ní ẹ̀ka alẹ́sà don't forget that Dangote is a Fulani man and contribute to the downfall of the youth in Yoruba land. The youth should get up and give the support to this movement. Mo kí Mr. Ramon ẹni tí mo ti dárúkọ màá kàn yín lára ẹ má wọrí mo rí náà mo rí interactive ni mo máa ó ṣí phone line mo tá bá máa ṣí phone line ni àwọn tó wà lórí Koikimedia Odùduwà wọ́n máa ní láti switch sáwọn other platforms wa software mi ò gbé live lórí Koiki bó ń gbé lórí phone mo mọ ohun tó ṣẹlẹ̀ ní tó wọn máàkì ló ń ṣe èmi dẹ̀ kọ́ mọ́ ní platform yẹn mo kí Mr. Victor Ajileye wọ́n ní if Yoruba fail to Yoruba exit Nigeria now when will the Yoruba exit Nigeria? Ẹ̀yin ọ̀dọ́ wa Ọlọ́run fún yín ní talent jù àwa lọ Ọlọ́run ti gbé generation ti yín ó tún ti gbé above àwa ẹ má rò pé torí èmi wà labroad àbáwá táwa ní UK àbí abroad
but ẹ fẹ́ burn energy tí bàbá Akíntóyè náà ti burn bẹ́ẹ̀ rí nígbà tó rò pé Nàìjíríà máa work. Bàbá Akíntóyè is 90 years old ní ọdún yìí ló pé 90. Mo ní bàbá Akíntóyè ju Nàìjíríà lọ from independent. Tá bá ní ká wo ọjọ́ orí bàbá Akíntóyè, Nàìjíríà ò tí pé 90 years old from independent, not from 1914. So how do you expect pé ìwọ tí wọ́n ṣẹ̀ wá bí ní 2000 ìwọ ló fẹ́ lọ defend Nàìjíríà as a lawyer? Kéèsì tó ń ṣe ní Nàìjíríà tí wọ́n parí ẹ̀, àárí kéèsì kan tó parí ẹ̀ rí. Ṣé màá ti ìyàwó mi là ń engage àbí ta ni mo ń bá sọ̀rọ̀? Láàpẹ́ màá ti wife mi náà ni mo ní Nàìjíríà ó máa ṣe kéèsì títí. Mo rántí clearly ìyàwó Jonathan, according to Sahara Reporter, ó ní tí àwọn èèyàn mọ́lé pé wọ́n jí jewelry òun, agreed ó lè wà láàrin gbogbo wa, òkè wọ́n jí jewelry ẹ̀, bó ṣó dáa pé kán tún wá fi aláìṣẹ̀ sínú prison láti 2019. Mo ní nínú àwọn tó mú yẹn, ìkànnù àbí mẹ́ta àbí gbogbo wọn náà ló lè yẹn, but ṣé wọ́n fún wọn láyè pé kán lọ defend ara wọn ní court? Because èmi rí Dezani tẹ́yìn ò rí, Dezani kan náà tó jẹ́ minister for petroleum, èmi àti ẹ̀pà àfojúríra báyìí nínú court, ó ń wò mí, mò ń wò ó. Ibi tẹ́mi jókòó sí ó yàtọ̀ síbi táwọn tó wá sí gallery ẹni tó bá lọ court. Ìkan pressman máa wà níwájú, àwọn tó kù máa wà nínú glass ni. Ó ń wò mí, mò ń wò ó. Kò dẹ̀ lè ní kí n mójú kúrò lára òun. Ẹ mọ̀ pé nílùú yìí bí ṣe jáde lórí train nísìnyí, ìlú yìí àwọn ojú ara wa o lórí train. Why are you looking at me for? O lè star bell o. Immediately rẹ́rìn sí ẹ. Oríṣiríṣi ló wà o. Ìyẹn làwọn èèyàn ṣe kún fàdúrà náà nílùú òyìnbó. Problem pọ̀. O mọ̀ pé lọ́dọ̀ tiwa ti bá wẹ̀ nísìn, wàá dápara. Orí bó ṣe ń wò mí, òrórí ẹ̀. Ní Áfíríkà tiwa. Nílùú òyìnbó yàtọ̀ o. Nínú train, o máa wo kì báyìí. Because ẹni tó ń wò yẹn, o mọ mood tó wà. Kó má jẹ́ pé wọ́n ló máa fi attack mú. So bí ṣe jáde ní train yẹn nísìn, ìyẹn ló máa ń ṣe dàbí ìgbà tó yẹ pé ọ̀fọ̀ ṣẹ̀ nílùú yìí. Ìlú yìí ó ní tiẹ̀ lọ́wọ́, a manage ni. Bọ̀ ní Nàìjíríà nísìn, tẹ bá pàdé ara yín lórí bus, bíyàn bá sógun ṣe ẹ fi dápara. These are the things that I miss lórí ilẹ̀ wa. Ó yàtọ̀ sí ilẹ̀ onílẹ̀ tá a wà. Ẹ̀yin ọ̀dọ́ là ń bá sọ̀rọ̀ lálẹ́ yìí, ẹ̀yin lẹ́nu ètò talẹ́ yìí. Àwa bú yín, àwa ní sọ̀rọ̀ sí yín, àní ṣépè fún yín. Màá try láti make sure pé ipò ní jáde lẹ́nu mi lálẹ́ yìí. Ó lè dọ̀la o, kí n bẹ̀rẹ̀ o, but alẹ́ yìí màá make sure pé àwọn staff mi ní Monday, wọ́n ń gbọ́ mi báyìí, ẹni tó jẹ́ team leader. Instruction from Monday, gbogbo program tó bá máa ṣe lórí àwọn ọ̀dọ́ ni títí di Sunday. Tí bá tún rí pé kò tẹ́ mi lọ́rùn tó, pé gbogbo ọ̀ṣẹ́ dáadáa, àtúgbì padà. A gbọ́dọ̀ jẹ́ káwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá mọ̀ pé àìsàn ti dé. Àmọ́ àìsàn tó wà nílé yẹn, ó ti ní solution. Solution ẹ̀ ni pé kí Yorùbá kó dá dúró. Anything short of that, irọ́ là ń pa fúnra wa, àwọn ọ̀dọ́. Èmi náà ṣe ìpera mi lọ́dọ̀, àìtí pé 50. Àwọn ọ̀dọ́ ẹja lo energy tó kù láti fi sọ fún àwọn tí wọ́n ń darí wa pé ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ wá máa lọ, ẹja gbalẹ̀ wa padà. Yorùbá exit from Nigeria. Àwọn ọ̀dọ́ Britain wọ́n gbádùn ayé.
ìgboro ti dàrú báyìí nísìn ìgbà tí mo tẹ̀ ń jáde lọ nírọ̀lẹ́ yẹn olúkálukú ò ní mọ̀ bí tó olúkálukú ń lọ àfi tẹ́ bá jọ jẹ́ pé ẹjọ́ ń ṣiṣẹ́ kan náà lẹ́jọ́ máa pàdé but wàá mọ̀ pé tó bá dé Central London bí ṣe sọ fún yín lẹ́ẹ̀kan mo rí àwọn young youth fine girls young boy clean gbé kinní sétí gbé shopping bag kò ṣe pé kò sáwọn ọmọ wóbèwóbè láàrin wọn but ṣọmọ tó ti employ àbí tó ti employ rather nínú McDonald's àti Primark láti 16 years old number one ó ti ní rẹ́kọ̀dì pé òun ti ṣiṣẹ́ rí that means pé CV ẹ̀ ó wà intact CV tó ní by the time tó bá máa ṣe progression yẹn tó dẹ̀ parí yunifásitì lọ́wọ́ kan ló máa employ àwọn kan wà wọ́n ń lọ yunifásitì wọ́n lọ kọ́ṣẹ́ ni ẹ jẹ́ fún ilé example ẹyọ kan bàbá kan wà tó ń gé kíì ẹ máa ń kí ilé kíì ló máa ń gé ó ní òun drop out kúrò ní school ni ó ní òun drop out kúrò ní school ó dẹ̀ ti ń gé kíì yẹn láti age 15 bàbá yẹn dẹ̀ ti pé 71 years old ìlú wà ṣẹ̀rípọ̀ ọ̀dọ́ tí ó ṣe àṣeyọrí nìyẹn ní UK ǹjẹ́ ọ̀dọ́ tó drop out nínú Nàìjíríà lénìí tí ó dẹ̀ ti pé 70 tí kò dẹ̀ travel out tó sì wà nínú Nàìjíríà ni mò ń sọ èyí tó bá travel out ó máa rebuild ayé ẹ̀ ní mọ̀ pé kò lọ sí school even tó o bá padà lọ sí school but mò ń sọ ọ̀dọ́ tó drop out kò ń ṣàwọn ti generation ti sin o àwọn previous generation tó dẹ̀ wà nínú Nàìjíríà ǹjẹ́ yes luck lè dé ṣe rí then another thing táwọn èèyàn máa ń sọ Nàìjíríà ni pé o lè lucky pé kò dolówó láàrin kò díjú kò là bọ̀ níbí báyìí gbogbo nǹkan ló ní ó wà ìlú òyìnbó wà systematic tó o bá ti lọ jalè tó tọwọ́ bọ tó dẹ̀ tó ṣe fraud wà á máa wà òkè wà á máa jẹun ọlọ́pọ̀ lè wá kanlẹ̀kùn lémi kí ló fẹ́ wá kanlẹ̀kùn fún àfi tó yá bí àwọ̀ yà bàrà pé ṣé mo gbọ́n kankan tó dún sálẹ̀ kí ní kàn mí pẹ̀lú tó ń dún sálẹ̀ but ní Nàìjíríà lénìí àwọn ọlọ́pàá ò jẹ́ kẹ́ ráyé mí ẹ̀yin ọ̀dọ́ wa ìyẹn àkọ́kọ́ ó máa eliminate tá a bá gba country tiwa so argument tẹ́ ń sọ pé tá a bá ní country tiwa ta ló máa ṣe olórí but ẹ̀yin sáré nísìnyí pé fẹ́ ṣe olórí nínú Nàìjíríà tí kò ní foundation ti Britain mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ táwọn tí ẹ dẹ̀ fojú jọ because ẹ mọ̀ pé èèyàn máa ń fojú jọ yàn ni Ọ̀ṣínbàjò òun náà ti ṣe government ó wà okay but Ọ̀ṣínbàjò follow ní tí bàbá Awólọ́wọ̀ fẹ́ kí ló dé tí Tinubu ò lò Ọ̀ṣínbàjò mọ́ nísìn they were meant to be good friends àti gbọ́ pé Ọ̀ṣínbàjò was the chief judge or chief justice of àbí chief judge nígbà tí Tinubu ń ṣèjọba lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ta lẹ́yìn ọ̀rọ̀ tí ó ní ṣe pé àwa ta láwọn ọ̀dọ́ lọ́wọ́ tí a jẹ́ ọ̀rẹ́ wọn torí àwa kan náà láwọn ọ̀dọ́ lọ́wọ́ tó jẹ́ pé àjọ rẹ̀ ẹ̀yin tẹ́ ní wọn lọ́wọ́ ẹ má jẹ́ ká fi wọ́n sílẹ̀ nígbà tá a ti ń lọ sí final roll call ẹ mọ̀ pé tó bá ń pe má bínú tó bá ti travel mo tẹ́ sí lójú tí tó bá wà lẹ́pọ̀t tó tẹ́tí gbọ́n tó ń sọ bí ọ̀gbọ́nyìnbó tó ń sọ ó dẹ̀ lọ béèrè ní information pé ọlọ́mọ jẹ́ kí plane kó ti lọ kó tó mọ̀ pé plane ti lọ. Final call to flight TK695 Istanbul. Final call is boarding. Ìwọ́dẹ̀ ṣì wà níbi KFC oúnjẹ KFC lọ́wọ́. Plane ẹ̀ ń board oúnjẹ KFC lọ́wọ́. Ṣe rí pé ó máa léwu díẹ̀ o. Ẹ̀yin ọ̀dọ́
final call ń wà lọ́wọ́lọ́wọ́ nísìn ẹ̀ ń jẹ tọ̀ìtọ̀ì bó ṣe lè yá àwọn ọ̀dọ́ ni ẹ̀yin arúgbó àwọn arúgbó Ghana mọ̀ pé mi lọ́kọ yín ọ̀rọ̀ tí mo fi sọ ẹ̀kọ́ bá mi gbà bẹ́ẹ̀ ẹ má kí n lò bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn ẹ̀ ń ṣe jigijigi ẹ̀ ń ṣe bíi tó kàn yín ẹ̀ ń wo football ẹ̀ ń wo Premier League tẹ́ ẹ̀ ń wo tẹ́lẹ̀ pé àwọn ọ̀dọ́ tó wo Premier League nílùú ayé wọn dẹ́ ẹ padà wálé àní tó bá wà ní airport tó ń sọ pé final call sórí final call yẹn wọn ò ní pè mọ́ final call yẹn náà ni final tí wọ́n bá wá rántí pé flight mi was 3:15 ó wá lọ síbẹ̀ ọmọ tó máa ń ṣe tó bá jẹ́ ètò wicked á ní kó lọ rí airline ó máa ra tíkẹ́ẹ̀tì mi nìyẹn wọ́n máa ṣe gbé ọ bọ̀ ó máa ra tíkẹ́ẹ̀tì mi nìyẹn à ń pè ní sí ẹ̀yin ọ̀dọ́ wa ẹ̀ ń fi ọ̀rọ̀ yìí ẹ̀ ń push aside à ń gbé wá bá yín ẹ̀ ń ti dànù mo kí ìyá mi First Bank ìyá yìí tí mo sọ yìí nísìnyí ọ̀sẹ̀ gborí wọlé ni mo ní sọ bí tó ti wọlé First Bank ló ti retire àwọn ọlọ́mọ tó ju wọn rí àwọn ọ̀dọ́ ti north àwọn ń jayé nínú bank tó bá kó wọn dé báyìí àwọn kan ló máa tréènì wọn àwọn tó tréènì wọn á máa wò wọn báyìí láti ọ̀kan wọ́n ti disorganize system Nàìjíríà ìwọ ọ̀dọ́ Mr. Sam ní ọ̀wọ́ a máa wo fóònù ẹ̀ lórí tréènì ò lè máa wòyàn pé ok ojú ẹ̀ kọ́kọ́ ṣáná lọ́ba ṣáná wọlé slang àwọn ọ̀dọ́ ni mò ń lò kó lè bá yé wọn lálẹ́ lórí tréènì London ojú ẹ̀ kọ́kọ́ ṣáná wo bàbá yẹn ojú ẹ̀ tún ṣáná wò padà òun ló máa sọ pé wọ̀ tó bá ti ní wọ̀ yẹn ṣáà sọ pé sorry ìwọ náà má sọ pé wọ̀ tó bá sọ pé wọ̀ ẹjọ́ máa ṣe wọ̀ délẹ̀ ní òdẹ̀mọ́ tóun gbé dání ìmí fi lọ prison nílùú ìdàbẹ̀ tó ń lọ fọ́lìdé ni mo ṣeré èmi ò débẹ̀ rí o Ọlọ́run jẹ́ ká débẹ̀ o ìwọ náà ṣàmì but àwọn kan fẹ́ sórí ìtàtọ́wà yẹn ni wọ́n lára ó ní àwọn kan tó tún fẹ́ lọ bá jà nínú ilé so ó fẹ́ commit crime tó gbé wọn padà lọ sí prison UK ni mo ti rí pé èèyàn máa ń sọ pé tó bá release ẹ̀ nísìn á tún máa ní I'm going back where you going I'm going back prison ó ṣe jáde ní àná òun parí mission òun nínú ilé ẹ̀yin ọ̀dọ́ wọ́n ti bayé jẹ́ mò ń sọ̀rọ̀ ìyàwó Jonathan lọ kí n tètè padà síbẹ̀ ìyàwó Jonathan ni mọ́ àwọn èèyàn mélòó kan ó tì wọ́n mọ́lé láti 2019 I'm sure pọ̀dọ̀ máa wà láàrin wọn àwọn tó ń ṣe housemaid ò ń ṣe ní iṣẹ́ tó dá àìmọye tó ń ṣe housemaid nílùú tó fi kọ́lé sí Nàìjíríà housemaid Nàìjíríà ni kò ní value nígbà tí èmi kọ́kọ́ dé agency wọn fúnyàn lówó holiday àbí mo parọ́ èyí tẹ́ wà ní UK nígbà tó fi change pé èèyàn làwọn náà ẹ máa sanwó holiday fún wọn agency bẹ̀rẹ̀ sí sanwó holiday ẹ̀yin ọ̀dọ́ wọ́n ti click wa mọ́lẹ̀ pé tí nǹkan kékeré bá kàn ṣẹlẹ̀ ká jáde ká protest àní mo rí àwọn tàkúrẹ́ tó jáde yẹn wọ́n ń complain pé gọ́vnà tìsín kò ra bọ́ọ̀sì fáwọn bíá school bọ́ọ̀sì ni o bíá union bọ́ọ̀sì ni wọ́n àwọn pé bọ́ọ̀sì tó yẹ pé ẹ̀yin lẹ máa build ẹ̀ ẹ̀yin lẹ máa build àwọn bọ́ọ̀sì yìí tẹ máa wá supply ẹ̀ sí African country a wà ní final call of the movement ẹ̀yin ọ̀dọ́ ẹ má gbẹ̀yìn ẹ má yẹ kí ni kankan sọ fún yín pé àwọn ọ̀dọ́ nípa tá máa kó níbẹ̀ no ìrọ̀lọ́pàá ẹ má dẹ̀ líǹkì eléyìí mọ́ Dúpẹ́ Onítìrí because in tó fi kọ́kọ́ wọlé nìyẹn according to the time ẹ̀yin ọ̀dọ́ ó náà máa create iṣẹ́ fún wọn àrí website yẹn kò ṣiṣẹ́ mọ́ Dúpẹ́ ò sí lára tá à ń sọ gbogbo tá à ń sọ yìí kò ní kankan ṣe pẹ̀lú Dúpẹ́ ìwọ tó bá wà lábẹ́ ẹ̀ torí máa rí ẹ̀yin ọmọ Dúpẹ́ Onítìrí ẹ máa gbé picture flyer yín ẹ wá gbé ṣé ẹ̀yin ò ní mídíà tí yín ni
ẹ wá jù sínú comment section tèmi èmi Koikimedia èmi ń pàdé yín mo rí yín bẹ́ẹ̀ bọ́ ẹ ń jẹ blocking dáadáa torí tí wọ́n bá jẹ́ ọ̀dọ́ tó rí ẹ pé tó ní làákàyè tí o dẹ̀ sì ní number 6 ìwọ ò ní rí yàtọ̀ láàrin bàbá Akíntóyè àti Dúpẹ́ ẹ má bínú pé mo kọ̀ ra wọnú síbẹ̀ nítorí pé òun ló ń lo language yẹn tó pọ̀ tó máa ń sọ pé ẹ̀yin ọ̀dọ́ àwọn ọ̀dọ́ kan wá yàbàrà wọn náwọn ọ̀bọ olóyè ṣe mọ́ olóyè wo ní kankan tó máa ọ́fà ogun dẹ̀ wà ní ilé nísìn ẹni tó lè bá wa ja ogun lọ́wọ́lọ́wọ́ tó bá ní ogun dé nínú Nàìjíríà lénìí má pé bá Gani Adams o mo bẹ̀ torí Ọlọ́run mo rí lọ́dọ̀ Aláàfin ibà ṣì ń dúró pé k'Aláàfin tó ti dé nísìn àdúrà tí bá máa gbà ní pé kó má tẹ̀ ṣe ogun fóun torí ibà ọ̀rẹ́dì láti ja ogun ó ti jà rí agbọ́ àwọn kan ní kò jà èmi ò mọ̀ bọ́tẹ́ bá ń dúró de ibà Gani Adams mo ní gbogbo wọn ti pààyàn tán l'Ákúrẹ́ kò kúrò tó bá ti dé Ìbàdàn mọ́tò yẹn ò ń sọ pé ẹgbẹ́ra máa lọ s'Ákúrẹ́ ṣe ló máa ń rìvásì padà sí Èkó ní Màgódò èmi ò rírú ẹ̀rí bọ́ tó bá nẹni tó tó bẹ́ẹ̀ tó gbangba sọ kò ń ṣe pé torí mo jẹ́ spokesman ẹ̀ tó bá ní ogun bẹ́lẹ̀ léni nísinsìn Ìgbòho á máa àwọn tó mọ̀ ló mọ̀ lọ́bìnrin lọ́wọ́ Ọbásanjọ́ ò tí kú bàbá yẹn tó lọ bá tà lọ́hùn pé kó má release Ìgbòho lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ ní 2007 ní tí Ìgbòho fojú ẹ̀rí ọkùnrin mẹ́ta ni ṣẹ́yìn ọ̀dọ́ ọ̀rọ̀ Ìgbòho kọ́ mo wá bá yín sọ àgúnmu ní Ìgbòho agbọ́dọ̀ dárúkọ ẹ̀ àgúnmu ní brand kan nìyẹn kódà ó yẹ ká ti ṣe trademark Ìgbòho yẹn tó àfẹ́ kẹ́ni kankan máa lò bọ́ wọ́n ní táwọn ní táwọn yẹn náà orúkọ in tó múyàn máa jẹ́ orúkọ ìlú ẹ̀ ẹlòmíì ò mọ̀ pé Ìgbòho tó máa ń sọ yẹn kò ń ṣe Ìgbòho táwọn ní o wọ́n wá gbélé èèyàn kan lórí lọ́bẹ̀rẹ̀ ní 2007 ó mọ̀ pé wọ́n ti bí wọn nígbà yẹn 2009 lọ bí ẹ lọ bèrè pé ta ló ń pè ní Ìgbòho ó wá ń kọ̀ǹpíà Ìgbòho àti Dúpẹ́ Onítìrì Ìgbòho tí Buhari sọ fún ikú bàbá yèyé tàná pé kí ikú bàbá yèyé pin Ìgbòho mọ́ inú palace kóun lè mú Ìgbòho ikú bàbá yèyé ní Ìgbòho tó rí yẹn original kan nìyẹn original sí nínú Áfíríkà lọ́wọ́ yìí ó ń káàkiri ayé mo ṣeré o Aláàfin ló sọ bẹ́ẹ̀ fáwa o ó sọ bẹ́ẹ̀ fíìmù àti Ìgbòho pé wọ́n Buhari pé wọ́n ní ó pe Aláàfin ní eléyìí ń sọ̀rọ̀ story o I'm not making this up o mélòó èyí tó kù ẹ mọ̀ agbọ́dọ̀ gbé sábẹ́ ẹ̀kú bọ̀ eléyìí Ìgbòho lè confam ẹ̀ fún yín tẹ́ bá fẹ́ lọ pè lẹ́yìn tó lẹ́yìn kan bá sọ̀rọ̀ tán bẹ́ẹ̀ tó lọ máa pè Ìgbòho lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ lè dárìn àti ẹ̀rù Ọlọ́run ló lẹ̀ papọ̀ kò ń ṣe èèyàn mo dẹ̀ dúró ti confam mo dẹ̀ ní ṣe méjì pẹ̀lú ẹ̀ wọn láwọn Yorùbá máa ń dalẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀ láyé ìyẹn bẹ́ẹ̀ bọ̀ ọ̀rọ̀ bàbá Akíntóyè mo gbé wá Ìgbòho is authentic Gani is nobody to the aniga ẹ má yẹ ká dárúkọ Gani jà fi Gani sílẹ̀ mo rí ní ibi tó ti ń ṣe èmi mọ̀ pé a máa gbàdúrà ní sí pé kọ́ máa ṣe because èmi fẹ́ kí Aláàfin tó dé kó ṣígun fún Gani kọ́ bá wa ṣígun fún àtẹ káwa náà wá sọ̀pọ̀tẹ̀ Ìgbòho máa sọ̀pọ̀tẹ̀ but Gani ò rẹ́dì láti jagun àpá àṣẹ yẹn gbàgà èmi tẹ̀lé wọn dé àkókò ni èmi ò tí mọ Ìgbòho nígbà tí mo tabala accident yàn bá kú lọ́nà kan wá ní kí ni mo lọ ń ṣe mo kúrò London mo lọ sí àkókò ó wá jẹ́gẹ́ bí ibi tó easy títí gbàgògbàgò wèrè driver ní má tẹ̀lé wèrè tí mo fi ṣépè lálẹ́ driver tó drive wọ́n ní ó lágídí gan àwọn ọlọ́pàá ní kó fáwọn lówó náà wọ́n fún wọn lówó mo rírú ẹ̀rí nìkan bíi 10 lálẹ́ mọ́tò méjì la gbé lọ akọ̀rí pé mọ́tò kan wọ́n ti dá dúró kí ló ṣẹlẹ̀ àwọn ní driver wọ́n ní bàbá yẹn kò fún ọlọ́pàá lówó lóru akọ̀yìnbọn pa lówó ẹni I was in Àkókò mo rẹ̀ tí mo lóye Ìgbòho ẹja fìyẹn sílẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ni mò ń bẹ̀ lálẹ́ yìí mo fẹ́ pẹ́ lórí ètò yìí mo fẹ́ kó tó
2 hours a dẹ̀ ti lò 1 hour 35 minutes. Mo kí ìyá mi Sherifat Agbabiaka, ẹ̀yin ọ̀dọ́ a máa jáde fún rally. Ẹ bá mi deliver message yẹn sí gbogbo àwọn faculties yín. A dàlúrú o, à ń ṣe tọ́g o. Ẹ̀yin náà dẹ̀ ń ṣe tọ́g, ẹ̀yin náà dẹ̀ ń ṣe àdàlúrú. But final roll call tó ń bọ̀ tí wọ́n ní gbogbo ẹ̀ máa jọra wọn nínú ọdún yìí, èmi ò mọ̀gbà wo o, wọ́n ò tí ì sọ̀gbà fún mi o, mo ò mọ date o. But ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ wà ní gbogbo campuses, ẹ̀yin ní knowledge jù àwa lọ, ẹ máa bá wa prep tá a bá ti lo aago gbágá tí bàbá Akíntóyè ló máa lo okùn ṣe mí o. Gbogbo a gbọ́dọ̀ jáde. A gbọ́dọ̀ jáde. Oh, very important. Mo rọ̀ wá, mo bẹ̀ wá. All-time beauty ni, it is better to suffer little than suffer a lot. A ti suffer a lot. A ti suffer a lot. Gbogbo alamọ tó ń jábọ́ lápò wa, àwa diaspora. Kò tó wà nílé. Àwọn ọ̀dọ́, bàbá Akíntóyè ní sọ fún yín. Ó ní mẹ́sẹ̀jì fún yín. Ibi tá máa fi ẹ̀ǹdẹ̀ sí nìyẹn. Ẹni tó ń pè wá ẹ má bínú. Mo mẹ́ tó ń pè. Mo dẹ̀ fi cut àwọn èèyàn mi tó wà lórí Koikimedia Odùduwà yìí. So à ní lè gba call, but a ṣe èyí tẹ́ máa pè wọlé. Ẹ má bínú, mo bẹ̀ yín. Àwọn ọ̀dọ́ ti jìyà. Ọlọ́run ló ní kémi náà má wà nílé. Tí bá jọ̀dọ̀, èmi àti jìyà. Tèmi fi kúrò nílé, àṣeyà yẹn máa ń fa gbùrú London gidi ni. Gbùrú là ń fa London. Fa gbùrú, gbòó ṣe gbùrú ó lé o. Ṣiṣẹ́ burúkú 12 hours, 14 hours. Mo sì mí láti máa ṣàlàyé fún mi lórí flight pé ó dé stage kan, àwọn younger sister mi ṣáájú èmi dé, ẹ mọ̀ pé Brit kò lóhùn. Mo sì mí láwọn láti stop iṣẹ́ ìrọ̀lẹ́. Àwọn ọmọ tó ń ṣe nílé. Táwọn bá wà níbi iṣẹ́ lálẹ́. Torí aago 10 láwọn máa ń dé. Òun á dẹ̀ ti dé láti school láti 4 o'clock. Kí lọ́mọ yìí máa ń ṣe táwọn ò bá sí nílé? She had to stop the evening job until tí ẹ̀gbọ́n mi wá dé. Àwọn tó wá padà lọ ṣiṣẹ́. Wọ́n fa iṣẹ́ ní gbogbo àwọn ìyá yẹn. Ẹ lọ wẹsẹ̀ wọn. Arthritis kò jẹ́ kó gbádùn. Wọ́n manage ẹ̀ ní. Ẹ tún wá fẹ́ jẹ́ kí àwa ẹ̀yin ọ̀dọ́ look, apply fún visa ó dáa, but tá bá gba country tiwa sórí passport yẹn àwọn ọmọ Britain báyìí nísìn lálẹ́ wọ́n ti wà ní Mayoka. 20 pound lọ fi ń wọ plane. Mo ṣeré o. Gbogbo plane wọn tó ń wọ̀, àwọn plane àwa là ń ná 1,800. Gbogbo tí wọ́n bá ń lọ láyé wọn bí lẹ́yìn tó bá ń lọ Amẹ́ríkà gan bí $200 àbí 200 pounds. Bí tó bá ń lọ Australia, àwọn ìlú tó jìnnà máa ń ná 1,000 pounds. Kó ọ̀dẹ̀ lówó yẹn, káàdì wọn, credit card ló ń ṣalé lórí. Bọ̀ gbogbo èmi làwọn journey kan wà wọ́n fẹ́ sáré lọ Spain. Wọ́n ti lọ báyìí lálẹ́ àná nísìn. Tó bá dé Stansted Airport, àwọn yẹn ló máa ń rù wọ́n lọ. Àwọn plane yẹn. Gbogbo tíkẹ́ẹ̀tì wọn. Tó bá dẹ̀ dọ̀hùn ọkọ̀ máa káàkiri pub ni. Àwọn oríṣiríṣi dẹ̀ ló wà o. Àwọn ibi tẹ́ pé cheap one lọ máa wá tọ́. Àwọn tó wọ̀ òkè wà nù wọn. Kí ni mo kàn fàyọ ni pé bó ṣe jẹ́ kí ayé rí nìyẹn, ẹ̀yin ọ̀dọ́. Àti lọ South Africa fún ọ̀dọ́ kan nísìnyí. Ẹ̀rọ kò fi ja ogun ni. A lọ sọ́dọ̀ Pastor Emmanuel. A lọ sọ́dọ̀ Baba Adébóyè. A káàkiri gbogbo àwọn pastor yẹn. A lọ ṣàdúrà sí passport ẹ̀. A ṣẹ̀ wá gba Ìlọrin lọ. A gba Kogi lọ. A gba gbogbo ilẹ̀ Yorùbá mi lọ. Ọ̀fà. A lọ Ọ̀ṣun. A ní káàfà bá wọn ṣàdúrà sí passport yẹn. Tó bá wá ṣe yẹn tán, a ṣẹ̀ wá àwọn babaláwo lọ.
lórí pé ó fi lọ South Africa lọ gba visa. No, ṣé báwọn ọmọ British náà ṣe máa ń gbé passport wọn, red passport, ṣé blue lẹ́ ń lò ní sẹ́nu pàwọ̀ ọ̀dà kan mọ̀? Ṣé bọ́ ṣe máa ń mú passport wọn lọ sí church nìyẹn pé ẹ bá mi tàbẹ́là sí lórí? Bàbá Akíntóyè ní pass message fún yín ẹ̀yin ọ̀dọ́. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má bínú àní lè gba call lálẹ́. Ẹ mọ̀ pé tá a bá ti lo full software, fóònù táwọn èèyàn dẹ̀ fi pè sí, àwọn èèyàn gbọ́n mi lórí ẹ̀. Tí bá dẹ̀ ní ká kọ́ tẹ, ẹlòmíì ò mọ ibi ta tún wà mọ́, ẹlòmíì ò mọ, ṣe rí ibi tó ti ń wò mí yẹn nìkan yẹn, ó tẹ́ wọn lọ́rùn. Tí bá ní kọ́ lọ síbò mi, bó bá yẹ wàá tán padà. Àwọn ìyá mi. So, a dẹ̀ ti fẹ́ parí ètò yìí, 20 minutes ni gbogbo a máa lọ sùn. A lè máa keep ẹ̀yin àgbàlagbà awake. Àwọn ọ̀dọ́ tí bá ń ṣètò òru tẹ́tí sùn yẹn, ẹ máa wò. Mo kí ìyá mi Elizabeth, mo kí gbogbo yín. Bàbá Akíntóyè wá ní sọ fẹ́yìn ọ̀dọ́, mo ń bọ̀, mo fẹ́ lọ wo kíní ta máa ń kà yẹn ni o. Ó níbì kan tó sọ pé ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ máa wúlò fún wa. Nàìjíríà jẹ́ kẹ́ wúlò, tó Nàìjíríà gan wúlò fún rẹ̀. Bọ̀ nígbà tá a bá dé ilẹ̀ tí à ń pè ní Yoruba land, ẹ máa wúlò. Our youth development program will transform our nation. Kódà òun lọ fi ṣe ebi tẹ́ tó máa mọ̀ pé country tá à ń lọ yẹn, country torí ẹ̀ fi pé ni. Wọ́n mú wa lọ sí number 10. Wọ́n mú sí the first 5. Number 5 níbi tí manifesto yẹn ti sọ̀rọ̀ youth. Ibi tẹ́ tí máa mọ̀ pé it is a very, very important part of a country. UK, wọ́n fẹ́ àwọn youth wọn ṣeré. Má tẹ̀ wọ́n àwọn ọmọ mi, nígbà mi, I lost my bus pass. Man, you told me you lost your bus pass. Èmi sanwó ìwọ ń lọ lọ́fẹ̀ẹ́, o ní you lose your bus pass. Màá tún wá tún lọ apply fún mi fún ẹ. Ọ̀fẹ́ ló ń gun bus. Tí bá parọ́ ẹ̀. Bèrè lọ́wọ́ àǹtí ẹ̀ tó wà ní UK pé èlò ló ń san fún bó ṣe máa bèrè o. Tó bá pọ́n fún ẹ lówó, kó má lọ di pé kò ní fún ẹ lówó mọ́. Kò sẹ́ni tí wọ́n ń fún lówó nílùú yìí. Yàtọ̀ sáwọn ọmọ tó ti gbàwé bóyá ìdí kan àbí bọ̀pọ̀ ọmọ kan tó sì tí gbogbo ẹ̀ dán mọ́rán. Weekly ni wọ́n máa ń san sí àkáǹtì wọn ni. Wọ́n máa ń san fún parents wọn, lọ́ máa ń san fún. But táwọn ọmọ yẹn bá ti ń dàgbà, àwọn ọmọ yẹn náà máa ní mom, let them pay to my account. A máa ṣe wọn, a máa ṣe this. Ó tún lọ ṣiṣẹ́. Ọmọ 16, 17 ó ti mọ value owó. Kò ní láti lọ ṣe jigijigi níta kọ́ tó. Wàá sọ fún obìnrin ọmọ 16 nílùú àbọ̀mọ 17 pé o fẹ́ bá sùn wá fún lówó. Èèwọ̀ òrìṣà. Kò ṣe pé kò ní sí o, bọ̀ má dánwò. Má dánwò. Ó tó bẹ́ẹ̀ ní United Kingdom, ìlú ọba tó lófin tó fi dúró chámchám. Àlùfáà ló kú nísìn. Gbogbo àwọn tó ń tọwọ́ bọ̀ nídìí, gbogbo wọn ti jáde nísìn. Àtẹni tó tọwọ́ bọ̀ nídìí gan, everybody ti jáde. Gbogbo wọn lọ believe. Má dánwò. Ṣorí ìwọ tó ṣe ń dé. Tọ́jú kinní ẹ̀ sábẹ́ o. Ṣorí àwọn ọmọ tó ń wò ní sọ́mà yìí. Ọmọ kí n máa ń sọ. Wàá ṣẹ̀wọ̀n ni o. Máa ní dey play Koiki. Mo ti gbọ́. Ìwọ̀nba lè máa kúkú sọ fún yín. Dey play. Ṣorí àwọn ọmọ tó yẹ ọmú wọn tóbi yẹn. Mílíkì tó ń mu ló jẹ́ kí gbogbo ẹ̀ jáde o. Ìmí 14 years old. Ìmí kò tí pé 15. Advice ni fún wọn tó ṣẹ̀ dé ni o. Ìwọ ọkùnrin tójú a máa ṣe yànmùyànmù káàkiri. Ẹ̀wọ̀n ló máa ṣe. Tó bá tún wá ṣẹ̀wọ̀n tán tó jẹ́ pé COS ló gbà wọlé. Ìyẹn tẹ̀ tún yá fún British. Ṣe láyà deport ẹ padà. Ó rè fún àníyẹn. Ẹ jẹ́ sáré kàkà tó máa lọ mọ́ kí ẹ easy. Ṣé ọ̀la ni kí n máa retí èèyàn mi ní? Òun nìkan mo lè bá sọ̀rọ̀. Ó sì máa pè mí lóru ẹ̀ ní. Òun ni the last person tó máa ń deliver message fún mi. Kò ní bàjẹ́ fún mi, brother mi ní Florida. Èèyàn Koikimedia. Mo ń bọ̀ wá sí ilé iṣẹ́ sí Florida. Koikimedia ibẹ̀ la máa ti kọ́kọ́ sí ilé iṣẹ́. Màá wá gbé lọ sí New York. Èmi náà fẹ́ dá Amẹ́ríkà. Amẹ́ríkà dùn wàláì. Yankee. Àwọn Yankee. Wọ́n proud ju kí ló dálẹ̀ lọ. Ọmọ Amẹ́ríkà ò kí ń travel. Ẹ tún lọ bèrè. Wọ́n ò tí káàkiri gbogbo state wọn, kí ló ń wá káàkiri àgbáyé.
irú àwa tá jẹ́ Áfíríkà là ń káàkiri, ọmọ Amẹ́ríkà ò travel lọ kò ní passport kí ló fẹ́ fi passport ṣe? Over 50 states. State míì wọ́n ròyìn bó ṣe tóbi bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ èrè bó ṣe ń tóbi ọlọ́run ọmọ tó ń jẹ́ ń bẹ́ Amẹ́ríkà. àwọn lọ ẹni tí Trump sọ pé ẹ má bínú ẹ̀yin ọ̀dọ́ ẹ̀wọ̀n tó ń lọ lágbàáyé. Trump ní ẹ fẹ́ kó ẹrù wá bá àwọn ọmọ wa, ẹ fẹ́ supply wa ní gbogbo nǹkan, ẹ wá ń cheat wa ní tariff nígbà. Ó ti da gbogbo àgbo everybody ó dàrú. Trump ó ti da everywhere rú báyìí. $2.2 trillion dollars ló wipe off the stock market. Do you know what $2.2 trillion is? Ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde. Final call àwa yìí. Àti fẹ́ parí ètò èmi náà mọ̀ látàárọ̀ kémi náà lè lọ relax. Ṣé mo sì lè rẹ́ bàjẹ́ lálẹ́ ìbáṣà? Ọmọ Ìjẹ̀bú Òde kò wá sí kọ̀kọ̀ rẹ́. Ìyàwó mi dẹ̀ ti bá tiẹ̀ lọ sùn nísìnyí. Àwọn àkọ́ ti ṣáà máa fi panu. Ilẹ̀ tẹ̀ ti ṣúná. Àwọn nọ́ọ̀sì rẹ̀ máa bẹ̀rẹ̀ sí pé ní Koiki má máa jẹun létí. Kí la máa ṣe sí báyìí? Ẹ̀bà dẹ̀ ló dùn báyìí tí wọ́n máa gbé sára tí ó máa jẹ́ kára ṣe gírí. Mo ń bọ̀ ọ́. Mo fi sáré kabẹ̀ yẹn ni o. Ẹ̀yin ọ̀dọ́ wa, iṣẹ́ wà fún yín tẹ́ máa ṣe. Ṣẹ̀rí ẹ̀yin student union president yẹn gangan. Ẹ má yẹ káwọn olóṣèlú gbé yín mọ́ra. Mo mọ̀ kó fẹ́ gbé yín mọ́ra. Èmi mọ̀ yẹn. Election tí ń bọ̀, wọ́n fẹ́ gbé yín mọ́ra. Wọ́n fẹ́ gbé yín mọ́ra. Ẹ má accept kó gbé yín mọ́ra. Kò jẹ́ kó lọ sí báyìí náà. Òkèlè kó wà. Ẹ má yẹ káwọn olóṣèlú gbé yín mọ́ra. Page 29. Okay, page 29 ló wà. Ẹ má jẹ́ kó gbé yín mọ́ra. Ṣẹ̀rí àwọn olóṣèlú ó máa gbé yín mọ́ra. Ẹ má yẹ kó gbé yín mọ́ra. Bàbá Kítóyè ní kí n deliver message fún yín. Àwa ìran ọmọ aládé, we have suffered abominably independent in Nigeria. Ìyà ti jẹ wá. Kò sí ọ̀nà àbáyọ kankan. Àfi tí Yorùbá bá dá dúró fẹ́yìn ọ̀dọ́. Báwo lọ̀dọ́ ṣe máa ra mọ́tò lọ́wọ́? Mo rí bọ̀bọ̀ àwọn ọmọ iṣẹ́ yẹn. Wọ́n ń gun mọ́tò nílùú yìí. Mo rí mọ́tò kan Mercedes kan táyẹ̀ bí afẹ́ tó 24 inch. Yàrá ń ṣe jàmẹ̀jàmẹ̀ nínú àwọn iṣẹ́ yẹn. Wọ́n ń jẹ̀lú yamayama. Ọlọ́pàá lè dá wọn dúró tó bá ti commit crime. Ìwọ tó commit crime Nàìjíríà, ọlọ́pàá máa dẹ́ dúró. Nigeria is a country. Our youth development program will transform our nation. In the opinion of most Yoruba people, the most damaging impact of Nigeria on our Yoruba nation is Nigeria impact on Yoruba children and the youth. Nigeria impact on Yoruba children and the youth. Má lọ́mọ tó ní disable ní Nàìjíríà o. Wọ́n ti àbá. Mo rántí ìkan tó wà ní phase 2. Bàbá ẹ̀ tẹ̀ fi lọ jù sómi níjọ́ náà lọ́hùn ní Táwà lórúkọ ọmọ náà. Mo sì mi rántí ọmọ tí mo ń sọ yìí. Ládéníjàdèlè. Ó máa ń fi orun kan ẹsẹ̀ báyìí. Lẹ́yìn ìgbà tèmi travel lọ ní wọ́n ṣe gẹ́ẹ̀tì kinní fún kí ló máa ń pè stick tó fi rìn. Ìgbà ó ti ń dàgbà, ó ti ń dọmọge. Táwọn kan tún láàrin Èkó. Oyè yín wọ́n ti ń gbé bẹ́ẹ̀. Àwọn ọmọ àlè kan wà láàrin Èkó yẹn. Ìjọ tí mo gbọ́ pé wọ́n rántí mo ní ẹni tó ní Táwà tó ní Táwà lórúkọ ẹ̀. Mo rántí orúkọ ẹ̀ pa. Òkè dẹ̀ kò ní da fún Nàìjíríà. Mo dẹ̀ ní mo fi ṣépè lálẹ́ Nàìjíríà. Wọ́n ń gbé lókè pátápátá. Ọmọ ìyàwó àwa máa fẹsẹ̀ rìn. Bàbá ẹ̀ nígbà tó náà bí bàbá ẹ̀ ní kó lọ jù sómi ni. Pé irú ọmọ olè léèkẹ́. Ntí kò wá yá wa nísìnyí ló ṣe yé mi. Most of those damage kò ń ṣojú lásán. Àwọn òyìnbó yìí wọ́n ti ṣe collateral damage pọ̀. Táwà ń tẹ̀lé sọ pé bí báyìí ló wà mọ́ nísìn. A ti fẹ́ parí ètò. Àní gbowó lálẹ́. But tẹ bá fún wa náà
okay. Ẹ rí pé àdárúkọ owó látàárọ̀. Just to push a little bit, in Yoruba culture, children and the youth are highly valued. Àwa ní value nínú Nàìjíríà. Ìwọ wá ń gbìyànjú pé tí bá kàwé tán, Koiki ìwọ má worry, táwa bá ṣe politics, àwọn tó wà níbẹ̀ náà sọ jù bẹ́ẹ̀ lọ. We have just 10 minutes. Àwọn tó wà níbẹ̀ lénìí wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ. Constituted authority, ẹ rántí ẹ̀? Mo ní dárúkọ bẹ́ẹ̀ ṣáà rántí ẹni náà, òun dà léni ti lọ. Ẹ tún ṣùgbọ́n àgbẹ̀ kan, ìyẹn di King Kong sáàrin Ìjẹ̀bú ń bẹ̀. Ẹ rántí ẹ̀? Wọ́n ní tó bá sùn sínú pósí kò ní fún ẹ lówó, òun dà léni. Ọ̀nà wa títí l'Amẹ́ríkà, mo fi dárúkọ ní ọkàn torí mo wá wàhálà lálẹ́ yìí. Tí wọ́n ní wàhálà mi ti pọ̀ jù. Ẹ rántí orúkọ ẹ̀? Níjẹ̀bú ń bẹ̀ náà ló wà. Wọ́n náà wà l'Amẹ́ríkà pé ó ṣe drug, òun dà léni ó ti lọ. Kò sí àwáyé máa lọ. Ẹ̀yin ọ̀dọ́, bàbá Akíntóyè ní sọ fún yín pé ní ilẹ̀ Yorùbá wọ́n value ṣe rí Britain. Bí mo ṣe àṣẹ̀ṣẹ̀ àti ẹni táwọn kan ti sọ tẹ́lẹ̀ ni pé àwọn ọ̀dọ́ tó ń tọ́jú nílùú yìí ló ń jẹ́ kí nǹkan ṣe kó stable fún wọn. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn ọ̀dọ́ àti youth àtàwọn àgbàlagbà wọ́n wò mí báyìí, àwọn grandma mi UK lóòótọ́ tí ń squeeze but wọ́n tọ́jú arúgbó. Mo ń wo fídíò kan ní ọ̀dọ̀ Linda Ìkejì, èmi máa ń káàkiri. Ọmọ kókó wọ́n dẹ̀ abandon ẹ̀ ní Niger Bridge. Ó ń ṣẹlẹ̀ náà labroad o, ń ṣẹlẹ̀ labroad, but it's a different story. Ẹni tó abandon ti Nàìjíríà torí ebi ni o. Ṣeré ẹni tó abandon ti abroad òun fẹ́ shame. Òun lóyún, òun bímọ. Two different things. In Yoruba culture, children and youth are highly valued as the most important asset of every family and of society, and as the pillar of the future and strengthening the prosperity. Consequently, Yoruba people devote more attention and resources to proper development of the child than most other peoples do. In modern times, when Western education has become the surest means of rising in society, Yoruba parents have commonly put enormous resources on school education for their children, often selling homes and other valuable assets for school fees and college fees. Ìyá tí mo bá sọ̀rọ̀ lánàá, wọ́n náà wọ́n ti ta every damn thing. Góòlù ni ìyẹn tẹ̀lé easy láti tètè rà. Ilé ni ó ti lọ. Nígbà tó bá ta gbogbo ẹ̀ tán, gbogbo àwọn tó fi rán lọ sí school, ìyá yẹn ní gbogbo táwọn ní làwọn tà táwọn fi rán ọmọ wọn lọ sí school. Àwọn àtàwọn ọmọ wọn jọ ń sùn jọ ń jí inú ilé báyìí ni. Wọ́n ní graduate 3 lọ́wọ́, ìkan ní masters. Ọ̀rọ̀ àná ni mò ń sọ. Wọ́n náà ní shop 3 kò mú ṣingbá wọlé. Wọ́n ní àwọn tẹ̀ máa ń sọ pé kíyàn kan tẹ̀ wọlé kó wá ṣe irun, kó tẹ̀ fi ọṣẹ sí irun. Ṣèbẹ́ tó bá jẹun kánú ló lọ ń ṣe irun. Nàìjíríà ti bà nǹkan jẹ́. Ẹ̀yin ọ̀dọ́ wa. Ìyá ẹ̀ náà ní ọmọ 3 nínú ilé. Ìkan ní masters, ìkan ṣe nursing. Wọ́n ní gbogbo àwọn jọ ń sùn ni. Wọ́n value education lọ ṣe ta gbogbo product pé táwọn ọmọ ẹ̀ bá tẹ̀ jáde. Dizzy Yoruba nation youth will need you for Yoruba nation self-determination, freedom and prosperity. Rally home and abroad is an inalienable international right.
Olakunle, the message is now getting more deeper. Our views are increasing. That is a good one. We will keep shining, and we hope the message gets to at least 50% of the youth. Eba mi pass message if I want to. We will continue with the discussion again when we're out. But Nijo Monday, our staff they will start engaging all our youth with different programs from different angles. Láti fi sọ fáwọn ọ̀dọ́ wa pé a ti wà ní final roll call. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mísì in tó ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn wa tí a jọ ṣe tó ti èní torí ètò yẹn lọ gbalasa léni ni. Energy yẹn máa ń wá lẹ́ǹkankan. Ó lè má wá bẹ́ẹ̀ lọ́la o. Ó wá bẹ́ẹ̀ léni ni. Èmi náà mọ ohun tí mo jẹ tí mo fi wá sùn, but we give time. Mo kí Mr. Fatai Mọ́tájọ́, mo kí yín dáadáa. Mo kí Mr. Adeleke Sodiq, mo kí yín ní mo kí bàbá mi Olúṣọlá Adékànbí, àwọn orúkọ Yorùbá, àwọn orúkọ ńláńlá, àwọn orúkọ tó dáa tó yẹ pé tí wọn náà bá pè lẹ́nu bá wà ń pẹ́ orúkọ yẹn dúró dáadáa. Mo kí brother mi, bàbá mi Lukman Ọláìdé, mo kí àwọn staff mi náà ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Mo kí Mr. Fẹ́mi Adéyẹmí, brother mi dáadáa. Mo kí ẹ̀yin tí ẹ wà ní UK, ní gbogbo ibi tí ọmọ Yorùbá wà. Mo kí Queen Momo, ibo lẹ lọ? Ẹ wá dà mí nù, sister mi dáadáa. Queen Momo, mo rí comment yín for àbẹ́ tí ẹ ti marry ni. Èmi ò lẹ́ni mo fi marry yín náà. Wọ́n ní much love to you, ẹ ṣé gan ni. Bàbá mi, ẹ bá mi kí òòṣà. Òòṣà òòṣà wà ní Germany tó ń gbáyé tó ń gbà. Ó wà ní òtútù tẹ̀, at least chief hotel ní wà ní òtútù mọ̀ for some time. Chief ò like òtútù yẹn. Òdìndí onílé ọ̀nà náà ẹ lè jáde. A máa tún ìtàn yẹn kọ. Bẹ́ẹ̀ ni, àbẹ́ bá túbọ̀ ní tìrì lọ ni ẹ wá ti change mind tí mo rí nínú comment section wa for a very long time. Àbẹ́ change orúkọ ni. Kódà àdúpẹ́ parí lálẹ́ yìí o. Àwọn kan wà tó yẹ pé a mọ̀ wọ́n dáadáa tẹ́lẹ̀, wọ́n ti bá dúpẹ́ lọ. Mà ṣe dúpẹ́ 419. Nǹkan mo ṣe wá rántí pé lóòótọ́ wọ́n ní gbéyàn jáde nísìn tó bá sọ nǹkan báyìí tó tẹ̀ bá ta yé mu àwọn èèyàn tẹ̀lé. Mo ṣe wá understand ẹ̀ ni. Kéèyàn wà ní UK kó máa gbọ́n tí dúpẹ́ ń sọ tó dẹ̀ believe pé àti gba country àti wà ní country wa ẹ máa jó ẹ máa yọ̀. Ìyá mọ̀ pé they have psychological problem. Ìwọ tó ń béèrè pé need help, gbogbo ala need help. So tó bá ti ń ṣọ̀rọ̀ owó, tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó dé, mo rí comment látẹ̀kan mo mọ̀ ignore ni. So tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó dé, mo sorry. Bíbá yóò ń ṣe ẹ̀bi tí àwa náà need owó tó pọ̀. But tó bá jẹ́ pé nǹkan mi tó ní kan ṣe pẹ̀lú owó, no problem. So ibi ẹ̀ náà la máa mú ètò ìwá sílẹ̀. Mo ní kò ní kọjá 2 hours, 1 hour 58 minutes. Mo ń wo time mi. Mo kí Ọlákúnlé, mo kí Abdullahi, mo kí gbogbo àwẹ̀ ti tán báyìí. Kí gbogbo àwẹ̀ tàwọn Christian ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Kí gbogbo ká lọ múra sílẹ̀ dáadáa fún in tó ń bọ̀ tó máa bá wa láyọ̀ àtàlàáfíà. Nígbà wo ló máa dé, bàbá náà ló máa lè sọ fún wa. Ká lọ máa múra sílẹ̀ o. Mo kí ẹ̀yin tẹ́ wà ní gbogbo ọjà. Ó ní sister wa kan náà, àgbúrò wọn lẹ́yìn ọjọ́ mẹ́ta tó máa ń tajà ní gbogbo my 12 yẹn tó ń ta rice. Mo ráyè bá wọn ra rice. Nígbà tẹ́ sọ fún àbúrò mi pé owó tí mo fún ẹ, ibi tí mo ti fẹ́ kó lọ ra rice yẹn nìyẹn. Our people are trying at home, but ọ̀nà pọ̀ gan. Koikimedia, bringing the world closer to your doorstep. Oran Ayọ̀lá máa sùn. Kọ́lọ́n kò jí wa sáyé o. Good night. Bye for now.